yeye ni Mogun o. Orí yeye ni Mogun. Ewúrẹ́ kúkú ò ní kú sórí ẹbọ. Àrùn alárùn ló ṣalágẹmọ ọ̀gá. Akàn ti kú sódò kò ṣepo mọ́. Tàlà lábẹ́ tó fágún lórí tó fi mọ́. Ta ló filẹ̀kẹ̀ sọ́rùn àkàlà. Ọ̀ka pa búbú jẹ́jẹ́ sórí eruku. Ayé ṣọdẹ ọ̀ka wọn rán ká lọ́rùn. Jẹ́jẹ́ lèrè dúró sínú àbàtà. Ayé bínú wèrè wọ́n pèrè nígbó. Iṣu yọrí ọlá wọn fi ṣùgún yan. Àgbàdo wẹ̀wù oyè wọn mú ẹ ṣògì. Orí yeye ni Mogun o. Orí yeye ni Mogun. Orí yeye ni Mogun o. Orí yeye ni Mogun o. Gbogbo làálàá rẹ̀ mo rí o láti bàtò sí gorí òkè yìí wá ṣùgbọ́n ewé tó ń wá ó lè rí o. Ta ni ọ́? Gbogbo àwọn òòṣà tí ń bẹ nínú igbó ìpátá tí ń bẹ lórí òkè kò sí kankan nínú wọn tí wọn ò lè dárúkọ rẹ̀ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Wọn ò mọ rí ọrí tó fi wá ń tẹnu àbùkù sí gbogbo orin àti ìdààmú mi látàárọ̀. Ìwọ ló sọ fún mi pé ewé kan wà tí wọn ò lè jà. Ó mọ lẹ́bi nítorí mo jókòó tí ọ tí mò ń bọ́ sọ̀rọ̀ ló ṣe ń wí rádaràda. jọ pé mi ò nílé bíi pé mi ò níbi tí mò ń wọ̀ sùn kò ní ní kókó nǹkan tí mò ń wá lórí àpáta tí mo fi ń dààmú káàkiri kí wá ní gbogbo làálàá kí ni gbogbo ìdààmú mi nígbà tí mi ò bá wá réwé tí mò ń wájá sọ fún mi. o ò lè rí o ṣùgbọ́n tó o bá ní ẹran kíde olóńgì ní mi ò pa torí kí gbogbo ẹranko yòókù kan gbàgbọ́n wà kán wá pín àwọn ewé tí wọ́n kà fún ọ yìí yóò wúlò fún ọ yóò sì ṣiṣẹ́ fún ọ ju bó ti rò lọ. àwọn ewé wo mọ̀ ká mò ń gbọ́. ohun tí mò ń dààmú wá rí ohun tí mò ń dààmú fún látàárọ̀ rí ta lọmọbìnrin. ewé ò mọ̀ jẹ fún ọ. àṣẹ o. egbò sì ní kan tiẹ̀ o. àṣẹ o. tanu tani. ìrọ́tò. nítorí pé mo ṣe ọ́ lóore wọ́n fẹ́ kí ìwọ náà ṣe mí lóore. irú oore wo ló fẹ́ kí n ṣe ọ́ sọ mò ń gbọ́. ó wù mí láti máa gbé láàrin àwọn ọmọ ènìyàn ó ò sì dákun kó dábọ̀ kó gbà mí láàyè lọ́dọ̀ rẹ. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. kò jù bá ń lọ. bó bá jẹ́ bó ti fẹ́ nu
kò burú. nítorí pé o gbà láti ṣe mí lóore èmi náà wàá ṣe ọ́ lóore má ní gbàgbé. o ṣe o. àmọ́ ọ̀rọ̀ wà o. ó yá sọ mò ń gbọ́. básìkò bá tó wọn ò mọ̀ sọ fún ọ. ọ̀dà arábìnrin dákun jọ̀ọ́ dúró níbi tó wà ń mo fẹ́ rí ọ dákun jẹ́ ń rí ọ dákun jọ̀ọ́. Okay. Sorry. Okay. Sorry. Gbadé. Okay. Sorry. Gbadé. Okay. Kò ní dá fáwọn tó rí ọ orí rẹ burú oníṣègùn. Okay. Sorry. Kò síbi tẹ́ lè wọ̀ ibikíbi tó wù kẹ́ ẹ sá lọ òní ni kò ní dọ̀la ẹni lẹ́jọ́ lọ́hùn pé orí yìí burú. Sorry. Okay. Sorry. Okay. Sorry. Kò síbikíbi tó wù kẹ́ ẹ wọ̀ lẹ́yìn àlàyé yìí ti bàjẹ́ sẹ́ lọ́ọ̀jẹ̀ mi lẹ́yìn tí mo ṣẹ̀ṣẹ̀ kù ṣe ayé yìí ti rún. Sorry. Okay. Hey. Sorry. Okay. Kò ní dá fáwọn tó yan kò lórí burúkú oníṣekúṣe àlàyé yín ó bàjẹ́ níṣẹ́ àwọn òbí yín tí wọn ò láǹfààní àti tọ́ yín ọkú yín ni wọ́n fi ránṣẹ́ sí wọn. Okay. Ayé rẹ ti bàjẹ́. Mo rí rẹ ti burú ni o. Ọkọ mi rọ. Ìwọ mọ̀ ọ́ bí o. Dáàbò báyìí. Bọ́dọ̀ yìí. Ìjà fún ọ. Ìjà fáwọn tó níyìn. Níwájú mi lẹ́tí mo ṣẹ̀ṣẹ̀ kù ṣe. Ayé yìí ti bàjẹ́. Ajá ni ó jò. Kí lè lè ẹgbà mi. Kí ló ṣe fún wọn? Kí ló ṣe fún wọn? Wọ́n ti ṣe nù. Wọ́n ti ṣe nù. Ẹ ṣe kí ni? Ẹ ṣe kí ni fún wọn? Ẹni torí ẹni ọgbà. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Inú bíbí wọn rán níṣẹ́
ẹ̀dọ̀ fùfú wọn bí ọlọ́wẹ̀ àdìtú àdìyọ̀ báyé bá dì mí máa tú ẹ̀fún èmọ́jọ́ àìmáyọ̀ èdìwọ̀n ìdí oòrùn àìmáwọ̀ ẹ̀yìn àgádà lè fò ó olórí alábìàmọ tí bọ́lọ́mọ tọ́jú ọmọ eku wélé ẹja wélé ọ̀nà gbá kẹ̀kẹ́ máyẹ̀ adíá fún Ọ̀rúnmìlà tó lòun ó deku wọ́n ní ọmọdé ku wọ́n ní àwọn ọmọ adẹ̀rín bẹ lọ́nà ọmọ eku ni wọ́n máa pa Ọ̀rúnmìlà lòun ó dẹja wọ́n ní kọ́mọdẹja wọ́n ní àwọn ọmọ adẹ̀gèrè ń bẹ lọ́nà ọmọ ẹja ni wọ́n máa pa Ọ̀rúnmìlà lòun ó dẹyẹ wọ́n ní ọmọdẹyẹ wọ́n ní àwọn ọmọ ata kànàkànà ń bẹ lọ́nà ẹyẹ ni wọ́n máa pa Ọ̀rúnmìlà wá lòun ó diwin wọ́n ní kó diwin torí orí èyí fáwin bẹ́ẹ̀ ni ẹ̀dọ̀ ìdùnkín ìrosùn ọwọ́ àforí balẹ̀ ó diwin. Kankan nínú yín bá tún tẹ̀lé mi ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ tún ṣòfò papọ̀. Ìkànnì ẹ̀yẹ lọ́kọ́lá ní ọlọ́kọ́ ni. Àbí wọ èyí yẹn láyò ni. Sẹ́wọ̀n ìnífẹ̀ẹ́ èèyàn la fìfẹ́ hàn sí ọ ni. Èmi ló dé tó tó fi kú tó yẹ ọkọ wa. Nítorí pé olórí burúkú ni yín ni. Nítorí pé àwọn tó bí yín wọn láǹfààní àti tọ́ yín dáadáa kó tó di pé mo fẹ́ yín sílé gẹ́gẹ́ bí aya ni. Ẹ̀yin olórí burúkú yìí. Èmi la ṣe gan. Kí la ṣe? Kí la ṣe?
kò mọ̀ yẹ kó oorun wà lójú rẹ̀ igi tí ń gbà kọ́ tí ń gbà kì í sùn wo amúyèjì amúyèsọ alànà kan yìí bí yangan bá fojú kan agbada gbígbóná pẹ́ẹ́rẹ́pẹ́ ó níye inú rẹ̀ la irosùbọ̀ mẹ́ta nínú àwọn aya rẹ̀ wọ́n ṣe àṣemáṣe báyìí ṣeun tó wí sí dá ọ lójú ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tí wọ́n kò parọ́ àwọn aya tèmi èmi ìrọ̀sùn agẹ́sílọ́kọ́lá fọmọ tó láfojúdi àwọn ìyàwó tèmi ń ṣàṣemáṣe pẹ̀lú tani bí wọn náà bá débẹ̀ ó fojú ara rẹ̀ rí àní wọ́n ń ṣàṣemáṣe báyìí pẹ̀lú tani. kí n má kó ń bẹ́ẹ̀ mọ́ ní o mo lè kú bẹ́ẹ̀. ó ṣe lè kú bẹ́ẹ̀. wo ní títí à ń bẹ lọ́kàn mi ni pé bí ìgbà tí kò kú òun lè rosùn kọ́ ọmọ kó bọ̀ ọ̀dọ̀ mi ni. Moji àṣebáhùn jára mọ́ yọ sí bá a ṣe ń yọ sí báyìí náà ni. òbí mi inú. ọ̀dà àjẹ́ pé wọ́n wàá gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ o. ti mẹ́lẹ́tọ̀ mi ìjẹmọ́ lálọ́ bí oyin. ó dàbọ̀. ara ẹ ló ti gbẹ ọ làágùn yá wọlé ara ẹ yìí. àní ń tẹ̀lé ọ wọlé ní sùúrù náà. ó sì mọ̀ pé ní sùúrù ìsínlẹ̀ ọmọ kanjú pọ́n rẹ̀ lè. wọn kanjú àjọ wà lónìí ní sùúrù. ṣé lóòótọ́. òpùrọ̀. ọ wà pẹ̀lú mi lónìí. àjọ wà ní. nígbà máa fogún ọdún náà pilẹ̀ wèrè náà ọdún òun náà ni wèrè wọn ó tó wá jájá. ọ̀dà náà sọ mọ̀ sùn lè. wọ́n bá ní mọ̀ sùn ṣùgbọ́n èsì tó wà pẹ́ o. n ò ní pẹ́ ọ̀yà ń sọ. wọ́n pẹ́ o. ọ̀nà. ọmọkùnrin dáa. dákun ìta ló wà ní já aṣọ wọn kàn sí. mo ti pẹ́ jẹ́ ẹ mọ̀ lọ mọ̀ mú mi sẹ́yìn náà. kò tí ì rẹ̀ mí ìfẹ́ tèmi nìkan ó dùn pọ̀ jà dùn. sẹ́yìn mọ́ gẹlẹ́kẹ̀ mú yóò ní. mo ní ṣekúṣe bí kankan náà yín bá tún tẹ̀lé mi ẹ kú ẹ tún tú kú bó bọ́ ṣe rí. Ifá ní káràntí ọlọ́fin tí ń run tẹ́ táyà rẹ̀ ń ṣàrùn ìgèdè. Ifá ní arántí ọlọ́fin ajẹ́jà àmúwàjà àmìwàjà àwo olóyò adíá fún olóyò tí wọ́n ní ọbọrí rẹ̀ tí ń bàdó. Ǹjẹ́ erí ní gbé ni àdó lè gbé ni. Ìrosùn. àbọrúbọ yẹ ẹ̀gbọ́n mi mú wa ń bí. Ifá ní ìyà ẹ̀já dídà òun ló ń jẹ o. ó ti yé mi etí mi ò dé ìgbà tẹ́ ẹ ti ń rọ ni mo ti mú bí tẹ́ ẹ fi gúnlẹ̀ sí ó sì dá yín lójú pé òun tẹ́ ẹ dá òun lẹ́rọ yìí. Ìrosùn. Bífá ọ̀bá ṣe ẹrú oníbọ̀lọ̀gbẹ̀rì babaláwo ní ọ̀bíwọ̀ náà rí wọn sán orí wọn mọ̀dà ṣùgbọ́n wọn kò pẹ́. ìrọ́kùrọ̀ lẹ wá rọ yìí kí ló ṣẹ̀yìn àti dẹ̀jà. ẹ̀gbọ́n mi bóyá kẹ́ ẹ tún fọ́n dá ó dá mi lójú pé òun ti fa sọ́kọ́lẹ̀ wí. èwo ni kẹ́ ẹ mọ́ ọ mẹ́nu bà ẹ̀já gbogbo ìgbà kí ló ṣẹ̀yìn àtẹ̀já tó fi jẹ́ pé gbogbo ìgbà ọ̀rọ̀ mọ́dẹ̀jà ó dẹ̀jà mọ́sùn mẹ́jà wọ́n fẹ̀jà mọ́ra ó ní wàhálà àti yín gbogbo ìgbà èmi ò mọ̀ pé ń tẹ́ ẹ rọ́ kò ní túmọ̀ gidi o bí n bá sì mọ̀ pé ń tẹ́ ẹ fẹ́ dà ní tẹ́ ẹ fi gbàsíkò mi dànù mo ní jókòó mi. kí ló ṣẹlẹ̀. ìkúnlẹ̀ abiyamọ o. inú bíbí wọn rán níṣẹ́. ẹ̀dọ̀ funfun òbí ọlọ́wọ́ ẹ̀. bẹ́ẹ̀ ni. adífá fún orí adẹ́tù. àbíwá pẹ̀lẹ́. ẹ dákun o
ṣé lẹ́sùn pé ìyàwó ṣọkọ ló wá di eléyìí tó kó wá yìnbọn fún obìnrin rẹ̀ láì sádi àbẹ́rán. kódà ojú mi kò lọ lọ́sẹ̀. àfi ìkẹ̀wò bẹ́ẹ̀ ni ìyá wa o kódà ọlọ́run ló ní kí ògòdó ọkọ wa kó tètè débẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ nǹkan bá bàjẹ́ ju bá a ṣe lérò lọ. tó fi wá pa àwọn ìyàwó ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. ẹ̀gùn bí. ẹ̀gùn kọ́ egun kọ́ ìfata kìtàn ní ìsìn ní ṣiṣẹ́. ìwọ ló yẹ kéèyàn bínú mọ́. ìwọ ló yẹ. Òrékè ẹ kú òde àjọ ọdún yìí yóò lọ òun. kódà wíwáyé kílé kan wálé àwọn àgbàbúrò wọn èrò sí ọjọ́ fẹ́ rìn àjò. baálé wa. bàbá wọ́n ní bí ọmọdé ò bá mẹwẹ tó sì tún mọ̀wé á já ẹwẹ sápá ọ̀tún á jòwé sápá òsì á fi hàn pé ẹwẹ rèé òwe rèé. bẹ́ẹ̀ ni bàbá o afárí igún ayọ̀ gẹ́gẹ́ àkàlà ó wá dorí àti òro alẹ́nu abẹ́kú bẹ́ẹ̀ sì ni bàbá àti òro ló lábẹ́. ẹ̀yin ọmọ yìí ń kéwèé o. bàbá ẹ kéwèé òun náà lẹ sọ fún wa ní gbogbo àtàbà tí wá sọ́dọ̀ yín bẹ́ẹ̀ ẹ̀yin àgbà náà lẹ pa lówe ẹ ní òòṣà tá a bá fi hàn ọmọdé píparun ló ń parun kí ló wà ń di ọ̀rọ̀ yìí. òwò bàbá tó bá jẹ́ pé ìdílé yìí ti ní májẹ̀mú kan bì kan tí wọ́n ti dá tó jẹ́ pé tó bá ti ń dórí títí wa ìnìkan mọ̀ gbé fẹ́ lómi ẹ wò ẹja mọ̀ o. ẹja mọ̀ o. awu ẹ mọ̀ já sí pẹ̀lẹ́ ẹ mọ̀ dàbò bàbá ẹ sì jẹ́ bàbá ó dá ọ lóhùn lẹ́yẹ kọ̀ọ̀kan bàbá bó ló ti jẹ́ gan-an. ẹ káàrí láì àwọn àgbà bọ̀ wọ́n ní olóòótọ́ ìlú ó ní kálù wọ́n ń gbòòrò máa ń di ẹyin lọ́wọ́ ọkú ó ní wọn ò jóun orí àkìtàn lọ́jẹ̀ fáǹfààní ara yín náà ni ẹ bá mọ̀ tán ẹ gbàrọ̀ bá ní ẹ̀yin ti gbàgbé Ògìdì Àyìnlá ni ọmọ Akínoró. ìdààmú ìwà pọ̀ ìtẹ́ ìlú àti àwa ìtẹ́ ìlú ò tí kọ̀ ẹ̀lẹ́ o. bó o ní. ẹ̀lẹ́ o. àwọn olóyè ni mo rí wọn wá bá mi ń kà ńlá wọn wá ní àgbà léwo ló kù mo ní ẹ̀yin ni lójú mọ́ mú ọ̀bọ̀ wá dọ̀ yín. bẹ́ẹ̀ ni gbadé kànlá lọ́hùn ààfin ni wọ́n ti rán a wá ìtẹ́ ìlú la sì ń jẹ́ kí bẹ́yìn náà ti mọ̀ bẹ́ẹ̀ bá ti rí abáyín ta ẹ̀ ti mọ̀ àìdédé jáde abáwá dé kànlá yín lọ́hùn a ti sọ fún un ta ló lórí ẹbí yín tó kù báyìí o ó lóun kọ́ pé òun ò mọ̀dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n òun ńlá wa fi ń bọ̀ ní àyìn ta ni ọ̀wọ́ àgbà náà ẹ̀yin méjì báyìí. ẹ kó fún lórí ẹbí wọn. elémi ni. ilẹ̀ kí ó yẹ lé yín nù. kí ni èmi ọ̀fẹ́ o ìfẹ́ rárá. ẹ fẹ́ kí ni kéde bá ní ayẹ rí ẹ dákun ọwọ́ ń romi ẹgbà kínní lọ mi. ẹ mọ̀ kó o lọ padà àfẹ́. sáfẹ́ ni ẹ kó kínní wájà yìí ẹ fẹ́ kínní. kíni. àjọ yọjú bẹ́ẹ̀ ni. ẹ ǹlẹ́ o ọgbà ọmọ láyà o ò bẹ̀rù orí rẹ ìyá wa ṣé bẹ́ẹ̀ tọ̀ ìdílé wa ni. ìdílé rẹ wo. ṣé ìmọ̀ tí ẹ kó wa ni ilé tí ó yé. ó sì mọ tó wà ńlẹ̀ òun kọjá ààyè rẹ wo èyí tó bá dá kó mọ ọ̀ràn o èmi ò sì ń bẹ̀ o. ìyẹn àjọ lọ náà ṣé èmi wà dáadáa. ìwà àtàwọn wo. mo dáràn ọ̀dà mo yanjú rẹ̀ mo lò lẹ̀kẹ̀ sọ́gbọ́
àyè lájẹ yìí náà. Bọ́dá kì í padà tọkọ ní yẹ̀kọ́ lẹ́nu má fòyà mọ́ o. Aláìlámọ́ fòfò ìyàwó kìíní kan ò ní ṣe ọ́ ìpè àjòkò máa yọ. Tiwa tọ́pẹ́ àbí ọ̀tọ́pẹ́? Ó tọ́pẹ́ àbí ọ̀tọ́pẹ́? Rí nǹkan báyìí o. Oṣù kìíní lọ. Oṣù keje lọ. Oṣù kẹta lọ. Oṣù pákẹ́rin mọ̀dé. Wọ́n sì ní òní lè ṣe kọ̀tán. Àbúrò rí nǹkan báyìí. Wọ́n rò pé òní lè ṣe oṣù tó ojú tì wọ́n o. Kábíyèsí ọ̀pẹ̀ bíi ewé àpẹ́ ẹ máa dá léwà bí ọ̀sìn àwọn ajímọ̀ kòǹgbò ń bí ni wọ́n pakọ̀ bá gbóòrò àgbàdo pé ikú ìpẹta lójú hàn ikú òjò ní pọ́ lójú ọ̀tá rẹ̀ náà ọmọ ìṣe dáadáa ni lásìkò tí ikú ọmọ kí bí ikú èyí ó kí bí ẹyẹ ọmọ èyí ọmọ fọ̀n bí ọmọ yẹn ó tẹ̀ tí ń da gbogbo ohun tó ti rú tẹ́lẹ̀ kọ̀ arúgbó tí òrùjúmọ́ rẹ̀ jèrè. Oúnjẹ tí ọba tọ́ sí ni ní irun nínú. Oúnjẹ ní bàbá ẹ̀. Sẹ́ẹ̀ tí ẹ̀ rí àwa là ń dára wa láàmú. Ṣé nígbà tí ọlọ́kọ wọn ti ń sunkún ọkọ? Tọ́lọ́kọ wọn ń sunkún ọkọ. Ẹ ti mọ̀ pé eré bí kọ̀lọ̀kọ̀lọ̀ ó ṣe fẹ́ jọ ọkọ lọ́kọ́ sùn ní sáà. Dákun kí ni pa kọ̀lọ̀kọ̀lọ̀? Ajá burúkú. Wọ́n ní aṣòro ṣe bí tọ́rọ̀ bá mi ò lè kaná nú ẹ̀. Kábíyèsí lédùn bá a dùn ún ṣe bí tọ́rọ̀ bá tó wá rún parun fèsì. Elédùn ó wá ṣe láàánú ló sì wá mú bá wa látọ̀dọ̀ ló fi jọba fún wa lórí tẹ abẹ́rẹ́. Inú àánú tó sọ ohun ní òjò ń sọ gbólóò tí mo sọ yìí afáfín jújò yìí ó bu wá ń rú afọ̀lá jújò yìí ó dọ̀rùn ẹ wá ní kádó ọmọ kékeré ìwọ́rẹ́ àwọn ọmọ lè bára àwọn tiwa mu àbẹ́ ìwádìí nǹkan gbogbo nǹkan wá bẹ̀rẹ̀ sí mọ́ ẹ̀dùn. wọ́n ẹ máa jẹ iye lọ sí òrùjú ọ̀rọ̀ ò ní dààmú òrùjú ọ̀rọ̀ máa jẹ lọ bàbá. Kábíyèsí o. Bí mo bá ti ń rí yín lẹ́yìn mi inú mi á dùn ara mi á yá gágá. Gbogbo ohun tí wọ́n ní kò ní ṣe bí òun rèé àwa rèé àwa ọ̀ràn jùlọ o oyè lè bá ba ti a ní ńlá ti jẹ́ ìyá ti jẹ́gun ná èwo ń pa èwo nà èwo ń pa èwo nà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ìwọ̀n á jọ gbogbo yín lójú n ó ṣe bẹ̀bẹ̀ fún yín ilé àtọ̀nà yẹn wàá máa dùn lásìkò tèmi yìí ẹ gbádùn. Kábíyèsí ẹ dákun ìyá lásán mi sí ó ní ọmọ àwọn obìnrin tọ́sẹ̀sẹ̀ fẹ́ bàlágà yìí ó lò fẹ́ yọ̀ǹda rẹ̀ fún yín kẹ́mi sọ́dọ̀. Gbogbo ń tẹ̀yìn bá ti wí òun lè ní ṣe é. Kẹ́ ẹ máa jẹ yóò bá kọ yóò bá bó fún yín láàfin ìta ń tẹ̀ kó ma. Kábíyèsí bàbá ẹwọ kábíyèsí bàbá kábíyèsí ìta ẹ̀sọ́ ẹwọ. Orí mi ti burú, mo pariwo àwọn kẹtọ. Iná ti jó mi, iná ti jó mi, iná ti jó mi o. Mo pariwo. Ẹgbẹ́ o. Àwọn wèrè-wèrè àwọn wèrè-wèrè olórí ibú tí ń pinnu rẹ̀ lórí ẹbí olórí òfò ṣé mo pé mo pariwo tó olórí ibú tí ń pinnu rẹ̀ lórí ẹbí olórí òfò léṣe ẹ tún wáyà yìí kò ní dá fún yín òmìnira àbúrò òmìnira iná ti jó mi kò ní dá fún yín ẹ ti pa ìyá jẹ́rì. Mo kéto mo ti rí amójọ ọgbà orí mi ìyàwó sì tó báwo ni a ṣe lọ. Ẹ̀yin náà rí ń tó ṣẹlẹ̀ sí àbí bẹ́ẹ̀ kọ́ Akínolú lọ́ba tó jẹ tí ó pẹ́ lórí ìtẹ́tẹ́ ikú láti ìgbà náà làwọn ọba tí ń jẹ lẹ́yìn rẹ̀ ti ń wọ́kú àbí bẹ́ẹ̀ kọ́ ni ó ti di ìgbà tí wọ́n bá tó rójú tún tí ń ṣe púpọ̀ bá ẹ dákun ọba tó tún wọ̀pẹ̀ bí kọjáde ibẹ̀ lọ́yìn ló kú sí ẹ tún gbàgbé èèyàn mi nítorí fàárè o tí mo fi ń lo aago òkìlọ̀ sí ní létí tẹ́ ẹ bá wá ní ìjọba ó fagídí mú yín àbẹ́yìn náà ṣe tán kú ni. ìsúná owó bàbá o ó wù mí jẹ o àmọ́ lórí èyí tẹ́ sọ yìí
tọ kò jù bá ń lọ ní tèmi nínú yóò dà fún yín o yóò dà fún yín o àṣẹ Èdùmàrè. ó yá pẹ̀lẹ́ sáà kíá. máa rọra mẹ́ wọn. ìwọ náà máa rọra o ó yẹ kí wọ́n ti ṣetán náà báwọn. kí àwọn tún á máa dúró ṣe. ẹ bóòdì. ẹ tí wọ́n sọ ni. ṣé ẹ ṣe mọ̀ pé a fi lù lẹ̀. àbọ̀ báwo yẹn jẹ ni. ó yá ẹ ṣe kíá. ẹ dákun ẹ ṣe kíá jẹ. wọ́n ṣe bálabàlá kí bí ọwọ́ aṣọ àwọn ilé òṣè bá dá pàdé o. àwọn adánidúró ló ń gbèsè. jọ̀wọ́ máa lọ wọ́n máa bá wa. ẹ dákun jẹ ṣe wẹ́rẹ́ jẹ. ìyàwó mi bọ́ wájú. Olódùmarè mo jí lónìí mo jí sówó mo jí sí àìkú baálé ọ̀rọ̀ kiri gbogbo wọlé tọ̀ mí kó wọ̀lú wá kí ló tòrò kí ló túbà kó túṣẹ fún tẹbí tará tọmọdé tàgbàlagbà Ọlọ́run ṣe o. Ọlọ́run Ọlọ́run àdúpẹ́ o ó ṣe Olódùmarè o. àṣẹ o. Kábíyèsí. Á dáa fún ẹ. Ń sọ́ka fún kẹ́lẹ́ lóúnjẹ. Ẹ̀gbọ́n mi, ẹ wo igi tí ń bẹ lọ́ọ̀kan yìí. Ẹ rọwọ́ igi ń bó ti tóbi. Ó jọwọ́ igi òsì abara. Igi burúkú ni ó jẹ́. Inú mi ti ń dùn. Ó ṣeé ṣe ká pè nǹkan jáde ńbẹ̀ torí bí ń pa èmi gidi o. bí fábá ń relé àdó máyà kẹrù má tẹ̀lé bọ̀rúnmìlà bá ń relé àdó máyà kẹrù má tẹ̀lé ya èmi yóò ṣe fa ọ̀la látàdó wálé bí fábá ń relé àdó máyà kẹrù má tẹ̀lé bọ̀rúnmìlà bá ń relé àdó máyà kẹrù má tẹ̀lé ya èmi yóò ṣe fa ọ̀la látàdó wálé. Ibi mo sọ fún yín ìtàn. Kí rèé? Mogun ló kọ́kọ́ wà tí abúlé onímọ̀gùn tó ń kọ́. Àwọn bàbá wọn ni wọ́n sì jẹ́ abọrẹ̀ fún òrìṣà yìí. Torí àwọn ni wọ́n ń ṣe àmójútó àti aláṣẹ fún òrìṣà táwọn wí yìí. Ṣùgbọ́n gbà ó yá ni àwọn bàbá wọn wá kó wá síbẹ̀ ni wọ́n á pàgọ́ sí Mogun. Yàtọ̀ sí yun ṣé mọ̀ pé àwọn àgbàlagbà máa ń sọ pé ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Ibi tó fi bá sì ti wà ńkọ́ ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀. Gbogbo àwọn tó bá ti rúfin tó bá ti tàpá sí òfin ìlú yìí àwọn lórúkọ wọn ń jẹ́ ẹlẹ́ṣẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ní ọ̀jẹ̀. Àwọn tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ yìí àwọn ni wọ́n máa ń mú lọ sídìí Ògún tí wọ́n máa ń lọ bẹ̀rẹ̀ wọn fún Ògún.
ẹ̀yin bàbá ṣé gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ ni pé ikú ni rí ẹni. àti pé tá a gangan ló ní agbára àti àṣẹ láti ní pé kán lọ bẹ̀rẹ̀ ọmọ ènìyàn sídìí ògùn. ẹ káre ẹ̀yin ọmọ mi kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ ni wọ́n fi bẹ̀rẹ̀ èèyàn sídìí ògùn ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ kan wà tí ò ní dáríjì o gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìpànìyàn kò láforíjì kéèyàn fẹ́ fara nílùú kò láforíjì kéèyàn ó dìtẹ̀ kó fẹ́ yọ ọba kúrò lórí oyè rẹ̀ kò láforíjì tàbí kéèyàn ti àgbìdánwò láti pa ọba aládé kò láforíjì ṣẹwárí ìbéèrè kejì ni pé ọba aládé nìkan ló láṣẹ láti lọ sọ pé wọn lọ bẹ̀rí èèyàn sídìí ògún gbogbo àwọn tó bá ti á jẹ́ amòkùnsìkà àbí amòkùnsìkà nínú ìlú àwọn ni wọ́n máa ń bẹ̀rí wọn sídìí ògún ẹlẹ́dàá wa má jẹ́ wọn bẹ̀rí wa sídìí ògún o. làwọn bàbá wa fi mọ sọ pé orí yéye ní Mogun ìpín ẹ̀ṣẹ̀ lọ́pọ̀. Mogun nù Mogun ni. ọ̀dà tẹ́ ẹ bá ní pé Mogun rè wọ́n gbà pé Mogun la dúró tì í àmọ́ wípé orí yéye ní Mogun tá ìṣẹ̀ ló pọ̀ wọn ò gbà yùn gbogbo orí tí bá ń bẹ ní Mogun bí wọn ò bá ṣe kan tàbí kejì wọn ò lè débi wọ́n ṣẹ̀ ni wọ́n ṣẹ̀ ni. ìrosùn sórí gbogbo orí tó ń wò níyì kọ́ ló ṣẹ̀ èyí tí ń jìyà ẹ̀ṣẹ̀ ọ̀mọ̀dí èyí tí ń jìyà oníyà èyí tó rà ní fẹsẹ̀ sí èyí tó jẹ́ pákó bá ló mú dé yìí lọ́pọ̀ nù wọn. ẹ̀gbọ́n mi wọn gbà ẹ kú bẹ́ẹ̀ ẹ mọ̀ bá wọn wọ̀ ọ́ ní kíni ṣé n tá à ń sọ ni wípé àwọn baba ńlá kú baba wa àwọn tá a láṣà àti ṣe lọ́wọ́ rẹ̀ tá a sì ń tẹ̀lé ṣé pé wọn ò mọ tí wọ́n sọ ṣé pé gbogbo ẹjọ́ tí wọ́n ń dá ẹjọ́ tí ò dáa ni. ohun tó yẹ mọ́ bí ọ́nù àwọn tí wọ́n ṣèfi lọ́lẹ̀ òwe tí wọ́n ń pa ó yẹ kó mọ̀ pé bí Yorùbá ọ̀bá rí Yorùbá yìí wí pé orí yéye ní Mogun ta ìṣẹ̀ lọ́pọ̀ wọ́n ṣèwádìí dájúdájú àmọ́ ẹlòmíín bẹ tó jẹ́ pé ó ti wá àrìnfẹsẹ̀ sí àkóbá lọ́ba àdébẹ̀. n ò gbà ohun béèyàn bá fọwọ́ ara rẹ̀ fà ó ní òrì. bọ́ èmi mọ̀ pé alágídí ni ọ́. kì í sọ̀rọ̀ alágídí o. ibi tí ọba ti sílẹ̀ láàjìyàn jà ibi tí ò sílù láti jiyàn jó. orí gbígbẹ tí ń bẹ ní Mogun orí tútù ní mọ̀jọ̀mọ̀jọ̀ kọgbẹ́ kò tútù tí ń bẹ ní Mogun ó yẹ gbéra sọ́kẹ́ wá jẹ́ mi. ẹ ṣeun wo kí ló gbé ọdẹ Mogun. orí yéye ní Mogun àìṣẹ̀ ló pọ̀ àṣẹ orí yéye ní Mogun. orí yéye ní Mogun àìṣẹ̀ ló pọ̀. ẹ kú ọwọ́ ṣẹ́ o. ìyá wa. ẹ lẹ́ o. ẹ káàbọ̀ o. ẹ rọra o. ẹ lẹ́kùn ṣẹ́ o. ọmọ pẹ́ o. ẹ wo ẹ sí aka o torí mo mọ̀ pé ẹ̀bá tí ì fi nǹkan ẹnu bá ojú òsì lẹ́mọ̀ ro fùfú ẹ̀ nìkan ṣe bẹ́ẹ̀ ṣe wọ́n ẹ jẹ́ ń bá yín kẹsì mọ́ sọ́wọ́ gínígíní. ẹjẹ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ọmọ aráyé ò ní fi bí mi o. ọmọ aráyé ò ní fi bí mi o. orí yéye ní Mogun àìṣẹ̀ ló pọ̀. ẹ lè ṣe kíákíá ẹ lè ṣe ìjọ lóko tí wọ́n lọ láti. Àmọ̀kẹ́ Àtọ́kẹ́ ẹsẹ̀ wọn èdúró wọ́n ti jẹ́ sí adìẹ ṣé ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ́ àjọ ń lo oko ni ẹ̀bá àmọ́ ká tán lásìkò bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ dé ẹ̀tún wá tún ká náà ni á sì jọ lo oko ni àjọta gbogbo ẹ̀yìn tí ń bẹ́ẹ̀ ńlẹ̀ yìí kéèyàn ọmọ fẹ́ kan ṣe kó fẹ́ kan ṣe bí tí kò mọ̀. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀
lọ́rọ̀. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ọmọ aráyé ò ní fi bí mi o. ọmọ aráyé ò ní fi bí mi o. orí yéye ní mọ́gbó ta iṣẹ́ ló pọ̀. àṣẹ orí yéye ní mọ́gbó. ọ̀pọ̀ ló ń jìyà ẹ̀ṣẹ̀ wọ́n ń jìyà ìmọ̀dí wọ́n rán wọn lẹ́wọ̀n láì mọwọ́ mẹsẹ̀. àṣẹ orí yéye ní mọ́gbó. ẹjọ́ ẹlẹ́jọ́. ẹjọ́ ẹlẹ́jọ́. ọ̀rọ̀ ọlọ́rọ̀. ọ̀rọ̀ ọlọ́rọ̀. ẹjọ́ ẹlẹ́jọ́. ẹjọ́ ẹlẹ́jọ́. ọ̀rọ̀ ọlọ́rọ̀. ọ̀rọ̀ ọlọ́rọ̀. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ọmọ aráyé ò ní fi bí mi o. ọmọ aráyé ò ní fi bí mi o. orí yéye ní mọ́gbó ta iṣẹ́ ló pọ̀. àṣẹ orí yéye ní mọ́gbó. ọ̀pọ̀ ló ń jìyà ẹ̀ṣẹ̀ wọ́n ń jìyà ìmọ̀dí wọ́n rán wọn lẹ́wọ̀n láì mọwọ́ mẹsẹ̀. àṣẹ orí yéye ní mọ́gbó. ẹjọ́ ẹlẹ́jọ́. ẹjọ́ ẹlẹ́jọ́. ọ̀rọ̀ ọlọ́rọ̀. ọ̀rọ̀ ọlọ́rọ̀. ẹjọ́ ẹlẹ́jọ́. ẹjọ́ ẹlẹ́jọ́. ọ̀rọ̀ ọlọ́rọ̀. ọ̀rọ̀ ọlọ́rọ̀. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ ǹlẹ́ o aráyé ò ní fi bí mi. ẹ yá mú mi o àbí. ṣé kò sómi lọ́dọ̀ yín ni ẹ ń jẹun ẹ̀ bomi àbí. ẹ bẹ̀rù pátá lè pa yín lórí ẹ olóòrùn ní ìsìn ó yà kó mi rè gbà fẹ́ kejì ẹ náà ẹ̀wọ̀ náà mú mi nígbà tẹ́ ń jẹun lọ́wọ́ tẹ́ ẹ̀ bu omi tira ẹ bẹ̀rù bàtà tí ẹ pààyàn lórí. kí lè lè ẹ gbà mí. ìyá àwọn ọmọ ìdá ìyá àwọn ọmọ ìdá ẹ̀jẹ̀ ìyá àwọn ọmọ ìdá mọ̀dán ẹ̀lẹ́ ẹ̀jẹ̀ bọ́ mọ̀mọ̀dáre bí mo ṣe rí rẹ̀ oúnjẹ náà wò sí níbi oúnjẹ mi náà mo bọ́ lọ. Àmọ̀kẹ́. kí ló dé. kí ló ṣe fún wọn kí ló ṣe fún wọn. kí ṣe kọ́kọ́ bọ́ ti ṣe yìí wọ́n ti ṣe yìí. ẹ ṣe kí ni ẹ ṣe kí ni fún wọn. ẹni sùúrù ẹni gbọ́. ó sì gbẹ̀dẹ̀ àwọn ẹni sùúrù ẹ̀dá kùtù ní ọlọ́run ẹni gbọ́ omi ni mo bù fún omi ni mo bù fún. bí gbogbo aráàlú ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo ìyá àsanya olú ti pààyàn nú o ká tó wí ká tó fọ̀ mo ti bára mi níwájú kábíyèsí òfin ìlú wa sì wí pé ẹnikẹ́ni tó bá ti pààyàn dandan ni kó gùn ó fi ẹ̀jẹ̀ rú ẹni bẹ́ẹ̀ wẹ̀ ọba dájọ́ kí wọ́n bẹ orí mi sídìí òkú. ọba rìṣà dákun bá mi torí mi mọ́ o kábínú orí máa gbẹ̀rù lórí mi. ajímàmà ká ní lórúkọ tájà ń jẹ́. asùnmọ́tì kún lórúkọ àwọn àgbò. ọba rìṣà dákun bá mi torí mi mọ́ o kábínú orí máa gbẹ̀rù lórí mi. orí mi àpérè o. Ògún dá orogún ìyá wọn ló kúkú fún wọn ní májèlé jẹ májèlé mọ́mú omi ni májèlé tó fún wọn omi tẹ̀mí fún wọn láti jẹ́ kí ikú àwúgbẹ tí wọ́n ń wú lè dáwọ́ dúró ló ràn májèlé yìí lọ́wọ́. orí ẹni nígbẹni tá a fi tẹpá ìlẹ̀kẹ̀ orí ẹni nígbẹni tá a fi dábúrà òjé orí ẹni nígbẹni tá a fi wọmọ ṣáàjì aṣọba tí kọ náà yanranyanran orí mi àpérè o.
ìtumọ̀ gbogbo tí ń wí yìí kò yé mi sí irọ́ ní pa. kò mọ wá mẹsẹ̀. ó kí ni ò mọ wọ́ mẹsẹ̀ kò mọ wọ́ mẹsẹ̀ ló débí. ẹ̀gbọ́n mi. ọ̀dà àtọ̀ ọ̀bá gbà òun tún rìn. ọ̀dà. ọ̀yà ìwọ náà ń dé ìwọ padà sáàyè rẹ kí ló gbé adébògún. èmi la ò ní yẹ̀ sí èmi la ò ní yẹ̀ sí bá a ṣe fẹ́ lórí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yẹ̀ sí èmi la ò ní yẹ̀ sí bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yẹ̀ sí olóòdè wa o. olóòdè ti kú bẹ́ẹ̀ ni olóòdè kú àmọ́ pé olóòdè kú àmọ́ wọ̀ lọ́kàn báyìí. èmi tó ní bò bá kú kò sẹ́ni tó lè gbà bọ́ ẹ̀ bọ̀. òótọ́ ni. wo ẹ̀gbọ́n mi sì ń bẹ láyé ẹ̀gbọ́n mi ló ní ipò ẹ jẹ́ kán dipò wọn mú. àmọ́ gbogbo wa la mọ̀ torí gbogbo òlú ló mọ ìwà ẹ̀gbọ́n rẹ wọ́n mọ̀ pé oníjàgídíjàgan ni torí ẹ̀ náà ṣe panupọ̀ pé ìwọ ló tọ́ sí. sori gbogbo wa jàgídíjàgan tí wọ́n hùkùn ló dúró de báyìí. àmọ́ wọ́n ti mọ̀ wá fóníwà tẹ́lẹ̀ ipò wọn ni ẹ jẹ́ kán gbé pò yìí fún wọn. ẹdun kí ni kàn ṣe mí kàn yé fi o àwa tá a jẹ́ àwa ọtọ́jọ́ lọ́rọ̀ gan bó ti ti gbọ́n kankan tọ́jẹ́ pé ọlọ́rọ̀ àbí títí di ní àyà mi lẹ́nu kò sí ṣe kọ́sí àṣe máa lọ palẹ̀ mọ́. àmọ́ nígbà tí ìlú ti wá panupọ̀ báyìí kí láà wá ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀. kò sí tá a ṣe ju pé kọ́ lọ́mọ múra lẹ̀ lọ. kọ́ńtà tá a sọ fún ẹ̀gbọ́n mi náà nù agídí ti pọ̀ jù. ẹ wo àmọ́ rò náà. ẹ kò sí rò kankan gbogbo ló wà lẹ́yìn ẹ̀ agbọ́ wọn sì wà lẹ́yìn ẹ̀ bí kéwì ẹ gbọ́ a máa kọrin ìwọ náà ìwọ bá bá bọ̀ ẹ fi yín un lẹ̀. ẹ kú ẹmẹ́nu kẹjẹ ẹgbẹ́ àtẹ̀fẹ́ ìwọ lọ́jẹ́ àníwọ̀ lọ́jẹ́ àní ò ṣeé ṣe báwo ìwọ ló ní. ìgbórí sílẹ̀ káwá mú ẹsẹ̀ ká fi sórí olórí ní òjò lórí. ẹni mo bá rí máa nì ọdún ọdún orí náà ẹni mo bá rí máa nì. lóde ìwà ta ni náà sáré sọ fún lóde. wà á lọ gbọ́kà fún mi jáde. ọkà kí lẹ fẹ́ jẹ ẹyọ tẹ ẹmọjọ oúnjẹ ló ti yín nǹkan ti bàjẹ́ mọ́ yín lára. ẹ wo wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn yín lọ. wọ́n gbé nǹkan gbẹ̀yìn bá bẹ kí ni à ń gbé. ṣẹ́rí olóòdè wí olóòdè tán fẹ́ jẹ́nu lé gbogbo ìlú ti panu pọ̀ wọ́n lábúrò rẹ̀ lọ tọ́ sí. àgbẹ̀ wọn fẹ́ kí lè dùn máa rí ògbére wọn fẹ́ lómi ni kí ni wọ́n gbé mọ́ sí. kí ló ṣe mo ní kí lẹ̀ ṣe wo àwọn èèyàn ti yọ̀ wá bábúrò rẹ̀ níbí lónìí. ara àwọn ọ̀dọ́ ìlú ni o àwọn náà wá bí tán wá yọ̀ fábúrò rẹ̀ kó náà rẹ̀ fi jẹ oyè olóòdè kó sì mọ̀ wo nísìlẹ̀ tọ́lọ́hún òun náà ní nígbà tí ìṣepẹ́ gbọ̀n òun kú nígbà tí gbọ̀n òun ò tí kò yẹ kírù rẹ̀ ò tí kàn kò tó rẹ́ gbọ̀n òun ló yẹ kó kàn àmọ́ àwọn sì ní pé gbogbo wa jàgídíjàgan tó máa wù láti lè yọ apáàlẹ̀ tó máa wù láti kékeré ìyàbọ̀ kójọpọ̀ tó fi ní kò tọ́ sí ọ. àbúmọ̀rò kò ríyàn ló burú ìwà apáàlẹ̀ wo ni wọ́n fi apá gbòòyì ilé bàbá mi lọ́mì sẹ́nìkan máa gba kàkà lọ́wọ́ akitì ni ó wọ́n ń tanra wọn jẹ ni o àti pé kí ni ìpàlẹ̀ tí mo ní ṣé nígbà tí wọ́n bá bẹ́nu fún wa téèyàn sọ pé n ò lè sàn ládàá pé tí n bá tó bẹ́ẹ̀ kí n sàn ládàá tí n bá wá sá tí mo jẹ́ wọ́n mọ̀ pé n sọ máa lè sẹ́yìn ni wọ́n ń pè ní ìpàlẹ̀. ìpàlẹ̀ kọ́ jàǹdùkú ni tèmi ti ń sọ fún ọ ní pé wò ó tó bá kọ wájú sí ọ kó o ta tó bá kọ̀yìn sí ọ kó o ta tó bá ti kú ọ nìkan mọ́ tèrú ara rẹ pa. mo rò pọ̀ rí o tó bá ti kọ àwa méjèèjì ni. àwa méjèèjì. sọ́wọ́n bá pín àwọn bàbá mọ́nímọ́ní àwọn bàbá mọ̀yànmọ̀yàn wọ́n ní ọkùnrin tó bá dáa fún wọn ló bí gidi ló nílẹ̀ ẹ̀dẹ̀ ni bàbá wa mọ̀ pé èso bí gidi ẹ̀ mọ̀jọ̀ bọ́ sí i tó rò pé mi gan mọ̀dé ẹ̀fẹ́ ju lọ́dẹ ni. ìwọ gan lọ́dẹ jọ lọ́dẹ ṣé bá sípò ọdẹ ọmọdún àwọn ẹran àgbẹ̀ tó máa gbé wá dẹ wa ni ṣé ìwọ kan lọ́dẹ tó dùn bẹ́ẹ̀ ṣé mi kúndùn ẹran tó bá ni ebi kí n sáà ti jẹ kàlásán tèmi àti pé yàtọ̀ fún un ṣé ìwọ kan lọ́mọ ṣe fáàrí kiri wọ́n mọ̀ pé ìyàwó lọ́dẹ rẹ̀. òótọ́ lẹ sọ o ní wàá wà nǹkan ṣe sí i. torí àwọn obìnrin tó ní làákàyè àyà wa tó ní wọ́n pé níjọ́ tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ tó bá ṣe pé wọ́n ti ẹ̀lẹ́yẹ mẹ́ta tó ní wọ́n tó gba mẹ́rin fún. yóò wá jẹ́ méje. ayélu bẹ́ẹ̀ mo gbàjú bẹ́ẹ̀ lọ mo ti rẹ́lẹ́yẹ sí kiri. lẹ́yẹ tẹ́lẹ̀ ṣé wọ́n á ṣẹ̀ bọ́ta ní ìsìnkí máa ń wẹ́yẹ kiri ni. ọba lọ́dọ̀ yà ń mọ̀. wọ́n lájẹ̀. tí wò rí bí a ti máa ṣe tí ẹ bá sọ. wọ́n lájẹ̀ ni sí ara ọ̀rọ̀ rẹ tá à ń sọ náà nù yóò níyà tí ń ṣe ìgbésí ayé rẹ̀ bó ti wù ó tún lọ lájẹ̀. tí o rí pé ọ̀pọ̀ ìgbà tí bá ń sọ̀rọ̀ báyìí tí ẹ máa ń gbọ̀n ní ọ̀n pé ń jàtà àpapọ̀ ọmọ tuntun lẹ́nu nu. ọ̀rọ̀ àmọ́ ti gbọ́. orí yéye ní Mogun àìṣẹ́ ló pọ̀. mo ní kí n rẹjú díẹ̀ lásìkò àti dáná oúnjẹ alẹ́ tó ni kí ni mo ní gbọ̀n bùsùnkún báyìí tí mo gbọ̀n báyìí kí náà mo rí báyìí ṣẹbẹ́ ni o ṣẹbẹ́ ni o sẹnu báyìí ṣẹbẹ́ ni ẹ gbà mí o.
kẹ́ni ọ̀bẹ yàwó mi ládàá tó ní pé kò gbà fún wa bí. ẹ̀gbọ́n mi tó ní pé kò gbà fún wa. lórí pé kò gbà fún ọlọ́bẹ ládàá ẹ máa gbọ́dọ̀ ọlọ́bẹ ládàá lórí pé kò gbà fún àbí lórí pé kò gbà fún ọlọ́bẹ ládàá. aládùúgbò ebo ọlọ́bẹ ládàá bó sọ bẹ́ẹ̀ lórí pé kò gbà fún ọlọ́bẹ ládàá ọlọ́bẹ ládàá. ó wá pè mí ní ẹ̀kọ́ ó wá pè mí pé kí n wá wo ṣèbí ó ti jẹ́wọ́ oyè wẹ̀mí ìyàwó ẹ̀gbọ́n mi fi ọgbọ́n àlékèrè àrọ́mọ́ mi ẹ̀gbọ́n mi sì jẹ́rìí sí. orí ẹyẹ ni Mogun o. ta iṣẹ́ ló kọ́ o. orí ẹyẹ ni Mogun. ta iṣẹ́ ló kọ́ o. orí ẹyẹ ni Mogun o. ta iṣẹ́ ló kọ́ o. orí ẹyẹ ni Mogun o. ta iṣẹ́ ló kọ́ o. ewúrẹ́ kúkú ní kú sórí ẹbọ. ta iṣẹ́ ló kọ́ o. ewúrẹ́ kúkú ní kú sórí ẹbọ o. ta iṣẹ́ ló kọ́ o. àrùn alárùn ló ṣalágẹmọ. ta iṣẹ́ ló kọ́ o. àrùn alárùn ló ṣàgẹmọ ga. ta iṣẹ́ ló kọ́ o. ọ̀rọ̀ lọ́rọ̀ ló bí kúlé. bẹ́ẹ̀ dẹ̀ ni ọdẹ ò gbọ́dọ̀ gbèrú ìyàwó ọdẹ ẹgbẹ́ ẹ̀ látẹ̀yìn tí ó bá fẹ́ fẹ́ jẹ̀wẹ̀ èyí ló fà á tí ọba fi pàṣẹ pé kan lọ bẹ́rì mi sí Mogun. Ògún sanwó oníbodè fàájà. ta iṣẹ́ ló kọ́ o. ajá faṣọ Ògún ya láàrin jà. ta iṣẹ́ ló kọ́ o. ajá faṣọ Ògún ya láàrin jà. ta iṣẹ́ ló kọ́ o. Ògún padà rájá lọ́rùn o. ta iṣẹ́ ló kọ́ o. Ògún padà rájá lọ́rùn o. ta iṣẹ́ ló kọ́ o. orí máa jẹ́ ń ṣe kòǹgá burú. ta iṣẹ́ ló kọ́ o. orí máa jẹ́ ń ṣe kòǹgá burú. ta iṣẹ́ ló kọ́ o. ìrosùn sára gàjà ní fáwa. ta iṣẹ́ ló kọ́ o. ìrosùn sára gàjà ní fáwa o. ta iṣẹ́ ló kọ́ o. ọ̀rọ̀ yìí dariwo láàrin ìlú. ta iṣẹ́ ló kọ́ o. ọ̀rọ̀ yìí dariwo láàrin ìlú. ta iṣẹ́ ló kọ́ o. ẹni bá nà yẹ kú àríjà ògbè. àsìkò àti jẹ olúọdẹ ìlú wa ti tó èmi dẹ̀rẹ́ ìlú fẹ́mi lóyè oyè ọ̀hún ó wu ẹ̀gbọ́n mi náà tòró òun ló tọ́ sí ìdí nìyí táwọn méjèèjì fi gbìmọ̀ pọ̀ láti mú mi kúrò lọ́nà kán bá lè rọ́nà lọ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ẹ̀gbọ́n mi ló lọ́dẹ ìlú wa. Òṣogbo àgbàrá ọdún jẹ́ àfàṣọ òfòṣù gbogbo ìpàdé òta lè lò láyé ogún onítẹ̀rìn ìbà tí ọ̀dá àti gbogbo wa la àìsẹ́gbẹ́gbẹ́ òun láti délé bàjẹ́dọ̀ bọ̀rọ̀ mo láàbù àjò abájọ kúkú ndùkú mo la àníkú sẹ́yìn òdì èyàn tó bá ní ọmọdé tàgbà wò lọ láéláé lágbára lọ́wọ́ ògbó ọlọ́run ọba ò ní gbà fún ẹ máa pé wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ làárẹ́lá wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ làárẹ́lá ẹni pé
ló ti rí nǹkan. mo rí ìtumọ̀ gbogbo tí ń wí yìí kò yé mi sí irọ́ ní pa. kò mọ wá mẹsẹ̀. kò kí ni ò mọ wọ́ mẹsẹ̀ kò mọ wọ́ mẹsẹ̀ ló débí. ẹ̀gbọ́n mi. ọ̀dà àtọ̀ ọ̀bá gbà òun tún rìn. ọ̀dà. ọ̀yà ìwọ náà ń dé ìwọ padà sáàyè rẹ kí ló gbé ọdẹ Mogun. dákun amọ́lẹ́sẹ̀ ọ̀rẹ́ mi òun mo bí ọ́nà ọ̀dá mi lò. ó rẹwà tó lọ́mọbìnrin bí èèyàn bá wá rírù rẹ̀ tó bá ní òun rẹwà tó lọ́mọbìnrin òun tàn fọ́ lójú inú kódà ó tún fọ́ lójú òde. tí n bá gbọ́ ọ dáadáa sóhun tó ń gbìyànjú àti sọ fún mi ni wípé Akínlábí fọ́ lójú inú ó tún fọ́ ní tìta pẹ̀lú. tó bá wá jẹ́ wípé Akínlábí ló sọ wípé òun rẹwà tó lọ́mọbìnrin ojú inú Akínlábí àti tìta ti Akínlábí ó ti fọ́. ó sún ọ̀rẹ́ mi mo gbọ́ pé Akínlábí àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ń bẹ ní gbàgede wọn èyí ló jẹ́ sọ fún pé ká gbọ́n àdúgbò wọn kọjá ó sì dá mi lójú pé lónìí ni kò ní dọ̀la. kò burú. ewúrẹ́ kúkú ò ní kú sórí ẹbọ. táìṣe ló pọ̀. àrùn alárùn ló ṣalágẹmọ ọ̀gá. táìṣe ló pọ̀. mọ́rí ẹ bá. Akin. ẹ dákun ẹ̀yin ẹlẹgbẹ́ mi ẹ má bínú ẹ má ṣe fàájì nsọ ẹ má ṣe fàájì nsọ. sọ́wọ́ àpòbọ̀ láti bàtí ti ń pè ọ́ ni. Akínlábí dákun mọ́ bínú ibi tèmi àtọ̀rẹ́ mi amọ́lẹ́sẹ̀ ìlú ibẹ̀ ní ń bẹ lọ́kàn. ibẹ̀ ṣe wá ó sì lè wà lọ́kàn ju kẹ́ bá wa ṣe fàájì ìṣẹ́jú márùn-ún lọ́rùn yàn yín. eyín ò ní ṣe é sí o dákun tó bá dọ̀dọ̀ mi. ọ̀dà mọ́rí ibà mo mà fẹ́ jọ fọ́rọ̀ kan. jàre mọ́rí ibà sórí mo fẹ́ rin oníṣẹ́ sí ọ̀rẹ́ rẹ ọ̀rẹ́ rẹ amọ́lẹ́sẹ̀ mo fẹ́ ràn ọ́ sí. Akínlábí iṣẹ́ wo ló fẹ́ ràn mí ó yà. sórí mo fẹ́ràn ọbẹ̀ yìí púpọ̀ amọ́lẹ́sẹ̀ amọ́lẹ́sẹ̀ yìí mo fẹ́ fi ṣàyálẹ̀ ẹ̀dẹ̀ mi kéèyàn ọjọ́ kọ fún un kọjá pé gbogbo ọmọ inú ẹ̀ pátá eléyìí ní òbí sí tó bá wá rí bẹ́ẹ̀ mọ́rí ibà obì rẹ kàkàkà báyìí ni ó gbó. orí yéye ní Mogun o ta iṣẹ́ ló pọ̀ àṣẹ orí yéye ní Mogun. mọ́rí ibà. ọ̀pọ̀ ló ń jìyà ẹ̀jẹ̀ wọ́n ń jìyà mọ́rí ibà. wọ́n rán wọn lẹ́wọ̀n láì mọ́wọ́ mẹ́tẹ̀. mọ́rí ibà. ẹ kú jòkó ẹ̀yẹ ẹgbẹ́ mi o ẹlẹ. mọ́rí ibà fún mi ò tún gbọ́dọ̀ máa fẹ́ kọ́ tọ́nà fún ọ sórí bí òun bó ṣe jìnnà sílẹ̀ gidigidi bẹ́ẹ̀ ni ìwà àti amọ́lẹ́sẹ̀ ẹsẹ̀ jìnnà síra yín o. ẹ ṣeun ẹ̀gbọ́n mi mo tiẹ̀ ní ibi yín náà ni bẹ́ẹ̀ yóò sọ fún mi èmi fúnra ara mi mọ̀ wípé ní gbogbo ọ̀nà báyìí ni mo fi rẹwà jà amọ́lẹ́sẹ̀ ó tilẹ̀ jẹ́ pé Akínlábí ló fọ́ lójú inú tó tún fọ́ ní tìta pẹ̀lú. mọ́rí ibà bí gbogbo èèyàn bá ń parọ́ fún ọ èèyàn lè parọ́ fún ọ amọ́lẹ́sẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ó rẹwà lóbìnrin pọ̀ ó pupa ó mọ́ fòó bó bá rẹ́rìn báyìí eyín rẹ̀ yóò máa dáni lọ́rùn rẹ̀ èmi gan tí mo jóbìnrin ìmọ̀ ń dá mi lọ́rùn rẹ̀ kábọ̀ bọ́ sí ọkùnrin tó dá pé tó bá sì ń bá mọ́lẹ́sẹ̀ rìn ọkùnrin kankan báyìí ò lè pè é lẹ́yìn rẹ̀ o tó gbọ́ àti wí pé ọmọ ẹ̀ta báyìí ní kọ́ta kọ́mọ ẹranko tó ta tiwọn. ẹ̀gbọ́n mi lẹ́nu yín ṣé wọ́n máa fẹ́ kọ́tọ̀ náà fún ọ ni. orí yéye ní Mogun o àìṣẹ́ ló pọ̀ àṣẹ orí yéye ní Mogun. orí yéye ní Mogun o àìṣẹ́ ló pọ̀ àṣẹ orí yéye ní Mogun. ọ̀pọ̀ ló ń jìyà ẹ̀jẹ̀ wọ́n ń jìyà ìmọ̀dí wọ́n rán wọn lẹ́wọ̀n láì mọ́wọ́ mẹ́tẹ̀
àṣẹ oníyeye ní Mogun. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ọmọ aráyé ò ní fi bí mi o. ọmọ aráyé ò ní fi bí mi o. orí yeye ní Mogun. èmi rẹ lájọ máa ṣe o èmi rẹ lájọ máa ṣe fún ọyàwó o kátìjọ máa ṣe èmi rẹ lájọ máa ṣe káró máa yà wá o kátìjọ máa ṣe èmi rẹ lájọ máa ṣe fún ọyàwó o kátìjọ máa ṣe èmi rẹ lájọ máa ṣe káró máa yà wá o kátìjọ máa ṣe èmi rẹ lájọ máa ṣe. orí yeye ní Mogun. àìṣẹ̀ ló pọ̀. àṣẹ oníyeye ní Mogun. Itu mah ya wow, kasih doa sih. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Wọ́n ti pamọ́ lẹ́sẹ̀ o! Ẹ gbà mí o! Wọ́n ti pamọ́ lẹ́sẹ̀ ọ̀rẹ́ mi o! Ẹ gbà mí o! Wọ́n ti pamọ́ lẹ́sẹ̀ o! Ẹ gbà mí o! Mo wo wájú mo wẹ̀yìn mo wọ̀ tún mo wò sí ọ̀rẹ́ nìkan kí n tó ṣekú pa amọ́lẹ́sẹ̀ ọ̀rẹ́ mi n ò sì mọ̀ pé kòkó mọ́ ń bọ̀ lọ́nà òdu. Òun ló jẹ́ kí gbogbo àwọn ará ìlú mọ̀ wípé èmi ni mo ṣekú pa amọ́lẹ́sẹ̀ ọ̀rẹ́ mi èyí ló fà tí wọ́n fi gbé orí mi sí ìdí òkú. níbo ń bẹ̀ níbo ń bẹ̀ níbo ń bẹ̀ níbo ń bẹ̀. Ǹbá mọ̀ kí n mọ̀ ṣe mo ṣe tán ó dáa kan ayé ò ṣe é gbé fún mi ọ̀run ò sì ṣe é lọ pẹ̀lú. ní ìtẹ́lẹ̀ ìsọ yìí bí bá láǹfààní àti ríbọn mi ó yẹ kí n pa ni. ó tún pa. kí n pa kó kúkú ẹ̀ méjì ẹ̀ ní láǹfààní àti pé kó jáde mọ́. kí ni wọ́n ti ṣèwọ́ ọmọ yìí o ọ̀yá ìwọ padà sáàyè rẹ̀ wọ́n dé kí ló gbé ọdẹ Mogun. Ìwọ̀ndé ìdó ẹ̀fọ́ gbọ̀rọ̀ tó ní bọ́ọ̀n rò mo ti rò tán pẹ̀lú aya mi pẹ̀lẹ́ ṣẹ́kọ̀ọ́ tútù lọ́ọ́ fi jẹ́ ni àbí ọkà àbí sílébọ̀ ọgbìyàn kókò. Asan ìyálé mi ẹ bá ń gbẹ́ kan
ẹ jẹ́ n kó jẹ́ báwọn. pẹ̀lẹ́. pẹ̀lẹ́ ọ pẹ̀lẹ́ ọ̀rọ̀ pẹ̀lẹ́ ara rẹ kí ló wàá jẹ báyìí. ẹgbà yálé mi lè jẹ kí ló dé ẹ̀fọ́ ṣe ní rí mi lọ́kàn. pẹ̀lẹ́ ṣé kó mi lọ́kàn. pẹ̀lẹ́ ara rẹ kí ló wàá jẹ báyìí. kí ló fẹ́ jẹ. bó o ní àyíkẹ́ ó jẹ́ ọ̀pọ̀ nǹkan. baálé mi kò jẹ́ o bẹ́ẹ̀ sì ni kò fi nǹkan kan kan lọ látànà torí ọlọ́run kó rọ́jú fata sẹ́nu nítorí ọmọ inú rẹ̀ àbí gbọ́n mú ìṣù ẹ̀kọ́ kan wá kó rọ́jú jẹ́. nítorí yẹ wá ń dé àdùkẹ́ dákun ayé àwọn jẹun. ó dáná ó bá jẹ́ kan ni ǹjẹ́ èèyàn. pẹ̀lẹ́ o ṣeun aya mi jẹ́ súré bọ́ mú wá. ẹ̀wọ́ ìyáálé mi ẹ̀fọ́ kémi ò fi jẹ kọ́ ọ. kí ló sọ wá fi jẹ. kí baálé mi ó bá mi lọ́dọ̀ lájẹ lẹ́mu ẹran ọgbẹ́ rẹ̀ ọtí láti yí látàrun wọn lèmi ò fi jẹ kọ́ ọ. ẹran ìgbẹ́ ní ìdá ẹ̀ níbo ló fẹ́ kọ́ ọmọ wọn ẹran ìgbẹ́ kí lọ́gànjọ́ òru. dákun àyà rẹ ẹ̀yà àparò kan bẹ́ràn lé jẹ́ súré bọ iye láta tó fi jẹ kọ́ ọ. ẹran ìyàlẹ̀ mi ò jẹ ọ̀yá láti láti yí látàrun. jẹ́ kí n tara ṣàṣà lọ ọ̀dọ̀ Ọládì. kò burú. kí n lọ lè gbálẹ̀kùn mọ́ lórí ó ń gbé ẹran dé. kò burú. ọ̀sẹ̀ bá mójútó o. oríyeye ní Mogun o ta iṣẹ́ ló pọ̀ àṣẹ oríyeye ní Mogun. Ládì. ọ̀pọ̀ ló ń jìyà ẹ̀ṣẹ̀ wọ́n ń jìyà ìmọ̀dí Ládì. wọn lẹ́wọ̀n láì mọ́wọ́ mẹ́tẹ̀ àṣẹ oríyeye ní Mogun. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Dádì. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ Dádì. ọlọ́rọ̀. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti ṣẹ̀ tó ti mú un jẹ. èmi lè yí Ládì èmi rè kí ló ṣẹlẹ̀ Ládì ẹ gbà mí o Ládì èyí lélẹ̀ Ládì. ọ̀dà báwọn wọ́n sá o bọ́ ọ̀sá àwọn oyin ọ̀ wọ́n sá o ò ti pa. mi mọ kankan o. rárá o àkóbá lélẹ́yìí o. bẹ́ẹ̀ ti ń pààyàn lóru ni. rárá bàbá. owó gbèdélé ọba. Ládì ọ̀sì dídí ọ̀sọ̀ ìmọ̀wọ́ ọ̀lẹ́jẹ̀ Ládì mọ̀ gẹ́gẹ́ ìsàlẹ̀ mi ìrọ̀lẹ́ àkóbá lélẹ́yìí mọ̀ gẹ́gẹ́. ìhùn tó ń kọ́. nìkẹ́ ni lórí irọ́ ni gbogbo tí ń wí bí ò bá mọwọ́ a ní kò sí orí tí ò mọwọ́ mẹsẹ̀ tó dé Mogun ó mọ nǹkan kan ni. ọ̀dà tó bá jẹ́ pé mo pe tiwa mo pe tẹ̀yìn kò dá ọ lójú bí tilé ọ̀bá yí ọ títò kò yí ọ ọ̀rọ̀ ara rẹ gangan rèé ọyẹ ẹ̀yin dà ẹ mọ bọ̀ yín mẹ́tẹ̀ẹ̀ta ọyẹ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. gbẹ́dẹ̀ oge sorry. Oge! Sorry! Gbẹ́dẹ̀! Oge! Sorry! Gbẹ́dẹ̀! Oge! kò ní dá fáwọn tó bí ọ orí rẹ burú oníṣègùn. Oge!
Oge! Fárí! Kò síbi tẹ́ lè wọ̀. Ibikíbi tó wù kẹ́ ẹ sá lọ, òní ni kò ní dọ̀la. Ẹni lẹ́jọ́ lọ́hùn pè. Orí yìí burú. Fárí! Oge! Fárí! Oge! Fárí! Kò síbikíbi tó wù kẹ́ ẹ wọ̀ lẹ́yìn. Àlàyé yìí ti bàjẹ́ sẹ́. Lọ́ọ̀dẹ̀ mi lẹ́yìn tí mo ṣẹ̀ṣẹ̀kúṣe. Ayé yìí ti rún. Fárí! Oge! Fárí! Oge! Jẹ́jẹ́ lèrè dúró sínú àbàtà. Ayé bínú wèrè wọ́n pèrè nígbó. Iṣu yọrí láwọn fi ṣubú yan. Kò ní dá fáwọn tó yan. Kò lórí burúkú oníṣekúṣe. Àlàyé yín ó bàjẹ́ níṣẹ́. Àwọn òbí yín tí wọn ò láǹfààní àti tọ́ yín, ọkú yín ni wọ́n fi ránṣẹ́ sí wọn. Oge! Oge! Orí eye ni Mogun. Orí eye ni Mogun. Orí eye ni Mogun. Àgbàdo wẹ̀wù oyè wọn mú ẹ̀ṣọ́. Orí eye ni Mogun o. Orí eye ni. Ayé rẹ ti bàjẹ́. Orí rẹ ti burú ni o. Ọkọ mi rọ. Ìwọ mọ̀ ọkọ mi rọ. Bàbá báyìí. Bàbá báyìí. Ìjà fáwọn tó ní. Níwájú mi rẹ ti mọ ṣẹ̀ṣẹ̀kúṣe. Ayé yìí ti bàjẹ́. Ajá ni ó jò. Sọ́tán sọ wá gbà ní ìsìn pé orí yeye ní Mogun ìpín ẹ̀ṣẹ̀ ló pọ̀. Wọn gbà. Àmẹ́gbọ́n mi kí ló fi papọ̀? Kí ni tàwọn olórí burúkú ìfipapọ̀ mọ́ gbogbo ìtẹ̀wé? Tó ìpapọ̀ ikú àìmọ̀dí ọ̀rọ̀ tí wọn ò mọwọ́ mẹsẹ̀ òun ló fi kú ẹ̀ pa wọn. Ìwọ bá lẹ́rọ̀kọ́ kẹjọ ní àwọn kí ló bá lọ́wọ́ ní ọ̀bí ọ̀dà tó bọ̀. Ìlú ìlọ bọ́ mi ó sì gbà fún mi ni. Ó ń gbà fún ta ni. Nígbà ẹ̀kọ́ tó ń so. Báyìí mẹ́tẹ̀ẹ̀dì máa sọ̀rọ̀ ayé lẹ́yìn kan ń nù yí báyìí. Ìlú wọ. Níwọ. Ẹ dákun ọmọ bínú. Èmi ló jẹ́ kí la rí gbọ́. Ẹ dákun wá níbo ìtìpọ̀jù. Ẹ sì mọ̀ pé baálé wa ò fẹ́ rú wà báyìí. Ẹ dákun. Ọmọ ilé ẹgbẹ́ ló lọ fún ọ. Nígbà ọdún náà wàhálà ṣẹlẹ̀. Ìwọ ọmọ lọ́gbẹ̀ tí ń bọ̀. Ó lè gàbálẹ̀ mi lórí bàbá ń gàbálẹ̀ gbogbo ẹ̀. Ó lè tẹ́ ọkọ̀. Nígbà tó ọdún náà gbogbo ẹ̀ ń dáàrú. Nígbà tó ọdún gbogbo ẹ̀ ń dáàrú. Ẹgbẹ́nu ti ẹ sàn yìnyín. Mẹ́bí ọ̀nà bẹ́ẹ̀ sọ èrò sàtì wà lọ́rùn. Láti mọ̀ fọ́ ọ̀la. Ó sì ń bà gẹ́gẹ́gẹ́gẹ́ ọkọ wa o. Ẹgbẹ́nu yìí sàn gẹ̀rẹ̀. Ẹ wo ẹ̀yin ìyàwó òrùsùn. Táàsì mọ̀ wípé òrùsùn ọkọ yóò fẹ́ gbogbo rárá àdáfẹ́ ìsìn. Ẹ ní ẹja tẹ̀lé ìgbò òde náà. Ẹgbẹ́nu yìí sàn. Ìyàwó ògùdá láti ọ̀dọ̀ wa lọ́hùn ló ti nànú wá. Ẹ wò ó sẹ́rí gbogbo ọ̀run rẹ̀ ń tẹ̀ ṣe yìí. Ṣé àmọ̀ yìí pé Ògúndé àti ìrọ̀sùn wọn sọ níjà o? Ẹ má díjọ́ ọmọ ìyá méjì sílẹ̀ o. Ẹ má tún lékẹ́ ẹ má balẹ̀ jẹ́ o. Kí ló dé rí? Ẹ yá bí mo ṣe dídú ìkí tó làkẹ́ fúnra mi sọ. Àmọ́ bí wọ́n ti mú wa. Kí ló ń ṣe? Kí ni sẹ́yìn ọmọbìnrin tẹ́ ń rọ mi lọ́tì? Baálé wa kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Ó gbádùn ara yín náà. Àbí? A kì í gbé àkọ́kọ́ rè. Bí n bá sì ní kẹ́mi tó wà lọ́wọ́ yín wo, ó ṣeé ṣe kó ti fẹ́ẹ̀ tọ́nú ẹ̀. A fẹ́ kẹ́ gbádùn ẹ̀mí yín ní baálé wa. A fẹ́ fi ṣàgbéjì ara ni. Ó sì dá yín lójú pé ẹ̀yin arábìnrin kì í ṣe pé nǹkan kan wà náà yín tẹ́ ẹ fẹ́ mọ̀.
àbí tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ mi. irọ́ kò sí nǹkan kan nù àṣé nǹkan bẹ́ẹ̀ nù yín ni. jẹ́ni tẹ́ fẹ́ bá wọn sọ ni. ìjẹ́ jẹ́wọ́ pé ojú mi ṣú lákùn ta ló jókòó bí. balẹ̀ wa ó mú sí tẹ́ẹ̀mù. ṣé kò sẹ́yìn. àpárá yín pọ̀. balẹ̀ wa èmi àti àwọn ìyáálé mi àmọ̀ṣe ń jiyàn fún nǹkan kan. bẹ́ẹ̀ ni. ẹ gbọ́ ìyàwó wa tẹ̀sẹ̀sẹ̀ fẹ́ lé wa mo lọ́mọ alára ni ó jẹ́. mo lọ́ máa jèrò ni a ní ìsọmọ alára. àlọ́mọ ọ̀rọ̀gùn lè. ọmọ alára ni. bẹ́ẹ̀ mi sọ fún yín pọ́mọ ọ̀rọ̀gùn lè. ẹni fẹ́ sí ká máa jiyàn pọ́ máa jẹ́rò ni. ọmọ alára ni. alẹ́ mi sọ fún yín pọ́mọ ọ̀rọ̀gùn. ọmọ alára wọn ò ní jáwé. tó ohun tí èèyàn ò bá mọ̀ èèyàn béèrè ni. èmi ti sọ fún wọn pọ́mọ ọ̀rọ̀gùn. àlọ́mọ alára ni ọmọ jiyàn pọ́ ni. ó yẹ farabalẹ̀. ìsọmọ ọ̀rọ̀gùn. ọmọ bó wà ní. ọmọ alára. ìsọmọ alára. máa jèrò ni. kì í sọ máa jèrò. níbo ló ti á wá. ọmọ tá a wà ní. bí n bá ti sọ fún yín ẹjọ́ mọ láàrin wa ń bí o. ó ti dáwọ́. ẹ mọ bẹ́ẹ̀ dá Ọlọ́run kankan sọ o. ẹ bọ ọmọ ẹranko ni. ọmọ ẹranko. ṣẹ́ranko ogbó. wàhálà ti wà. mo ní ẹ mọ sọ fẹ́ dá Ọlọ́run kan. wọ́n ní ọmọ wí o. ẹsẹ̀ ìran sọmọ. ọmọ ẹranko. kí ni sẹ́yìn dẹ́sẹ̀ báyìí mo ní ọmọ bẹ́ẹ̀ dá Ọlọ́run sọ. báńbù díẹ̀ síbi. ẹ fún wọn. ẹ wò ẹ dákun ta ní gbóúnjẹ nù yín. òun ni. òun náà ni. èmi mọ̀ ń tà lè ṣe tàbí lè kó lọ́dọ̀ ọkọ. ó yà. fún mi mọ̀ jẹ́ mi. ìwọ ń kí ni. ẹgbẹ́ oúnjẹ rẹ náà ni ẹranko lásán lásán. èmi ẹranko. ó wù mí láti máa gbé láàrin àwọn ọmọ ènìyàn ó ò sì dákun kó jábọ̀ kó gbà mí láàyè lọ́dọ̀ rẹ. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. kò jù bá ń lọ. bó bá jẹ́ bó ti fẹ́ nu kò burú. nítorí tó gbà láti ṣe mí lóore èmi náà wà á lọ lóore má nígbà pé. àmọ́ ọ̀rọ̀ wà o. ó yá sọ mò ń gbọ́. básìkò bá tó wọn ò mọ̀ sọ fún ọ. Ajímàmà ká ní lórúkọ tájà ń jẹ́. kí ni ó sì kí ló fẹ́ dà. wọn kò dúdú wò. sáwọ́ àbọ̀jẹ̀ ni. bẹ́ẹ̀ ni o pínrín. ẹbí mo ń kú mo dàgbà mo wà èèyàn mo fáwọn èèyàn bóra ènìyàn finú rọ́ mi ó mà ṣírí mi gbogbo ẹnikẹ́ni ènìyàn kéèyàn tó fún mi níwọ̀ jẹ́ ẹ ò ní farare lọ o. kí n má kó n bẹ́ẹ̀ mọ́ ní o mo lè kú bẹ́ẹ̀. ó ṣe lè kú bẹ́ẹ̀. wo ní títí à ń bẹ lọ́kàn mi ni pé bí ìgbà tí kò kú òun lè rosùn kọ́ ọmọ kó bọ̀ ọ̀dọ̀ mi ni. Moji àṣebáwọn jára mọ yọ sí bá a ṣe ń yọ sí báyìí náà ni. òbí mi inú. ọ̀dà àjẹ́ pé wọ́n wàá gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ o. kí n bẹ lẹ́tọ̀ mi kí n mọ lálọ́ bí oyin. ó dàbọ̀ ó dàbọ̀.
ara ẹ̀ ló ti gbé ọ̀ lágùn yá wọlé ara ẹ̀. àní ń tẹ̀lé ọwọ́ lé nísùúrù náà. ó sì mọ̀ pé nísùúrù ìsìn náà wọn kánjú pọ́n rẹ̀ lè. wọn ò kánjú àjọ wà lónìí nísùúrù lóòótọ́ òpùrọ̀. ọ wà pẹ̀lú mi lónìí. àjọ wà ní. nígbà máa fọgbọ́ ọdún náà sílẹ̀ wèrè náà ọdún òun náà ni wèrè wọn ó tó wá jájá. ọ̀dà náà sọ mọ̀ sùn fún mi. wọ́n wá ní mọ̀ sùn wọ́n yé ṣètò wà pẹ́ o. n ò ní pẹ́. dàpọ̀ ìta ló wà ní yá aṣọ wọn kàn sí. mo ti pẹ́ jẹ́ ẹ mọ́ ọ lọ mọ́ ọ mú mi sẹ́yìn náà. kò tí ì rí ní ìfẹ́ tèmi ni kó dùn pọ̀ ìyá rẹ̀. sẹ́yìn mọ́ jẹ́lékè mi lò. ọjọ́ra wọn àbí ọjọ́ra wọn. kò jọra wọn. bẹ́ẹ̀ yóò bá rí bùtàbùtà wọn ò ní mú bùtàbùtà bí kí làwọn fúnra ara wọn wá débẹ̀ bí wọn ò bá lọ bẹ̀ wọn ò ṣe dún irú nǹkan bẹ́ẹ̀ mọ́. mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ ti yé mi yá tẹ̀síwájú ní àrìn àjò wa. ṣe ẹ sá ti gbà pé kò sí gbogbo orí tí ń bẹ ní Mogun wọ́n ṣẹ̀ òun ni wọ́n sì wà bẹ̀. tó o bá ti gbọ́ tèmi èmi gbọ́ tiẹ̀. ọ̀dà ṣé ká máa lọ. Ajímàmà ká ní lórúkọ tájà ń jẹ́. Asùnmátìkùn lórúkọ àwọn àgbò. Ọbàrìṣà dákun bá mi torí mímọ́ o. Kábínú orí máa gbẹ̀rù lórí mi. Ajímàmà ká ní lórúkọ tájà. yóò dà fún kí ló ṣẹlẹ̀. àwọn àlè méjì kan yóò wà lẹ́nu lóró kábíyèsí wọn làwọn fẹ́ bá orí adé lálejò. láti bo. wọ́n pé láti ìlú Ọ̀sà làwọn tí wọ́n kábíyèsí. ìlú Ọ̀sà kí ni ẹ pọ̀ kọ wọn. ìkan pe orúkọ ara rẹ̀ ní Ìrosùn. Ìrosùn àbúrò Ògúndá ọ̀rẹ́ mi nù àlejò lálàgbà ní ìsìnkú wa dìde kó o lọ sí ilé Ọ̀tún ó ní mo ní kí Ọ̀tún kó àwọn àjòyè fún lọ pàdé àwọn àlejò wa pẹ̀lú tìlù tìfọn àlejò dáadáa ní ó ní kó lọ pàdé wọn kọrí sílé Ọ̀tún ọ̀kárẹ̀ láì yóò dáa fún ọ. alára ìfàmọ́lọ́ jẹ́ bó ti jẹ́ ọ̀nà wo lọ́gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀
wọ́n ní àpáta pààrà tí parẹ́ lájúbà ọ̀parẹ́ lájúbà tán ń retí bàbá ẹni tí ọkọ̀ òun adé fún ọkànléní irú oorun mọ́lẹ̀ tí wọ́n ń bo oorun sọ̀tá ǹjẹ́ oorun ní ọ̀ṣẹ́gun sẹ́tẹ̀ gbogbo wọn ọkànléní irú oorun mọ́lẹ̀ àbọ̀rúbọ̀ yìí o. kábíyèsí o kábíyèsí o ifá ní ká kí yín ká ṣe yín pẹ̀lẹ́ o. ọba ń kí fá o. ẹ̀yin ìlú mòye ifá ní akẹ́yìn náà o ó ní ẹ̀dẹ̀ ọdún bí. àdúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ṣẹ̀dá. kódà bẹ́ẹ̀ ifá tó tẹ̀síwájú ohun tí ifá tẹ̀síwájú tó sọ ló kọ mí lóminú ẹ̀rù bà èmi fúnra mi ifá ní dùgbẹ̀dùgbẹ̀ ń mì lókè kábíyèsí ó ní yóò jà bó bá sì jà kò ní já sáàrin kò ní já sẹ́yìn òdì dùgbẹ̀dùgbẹ̀ yóò ní já sẹ́nu bodè inú ààfin gangan ò ní ó já sí. ó ní bàbá mi ò ní bẹ́ẹ̀. kábíyèsí ó tẹ̀síwájú ó jẹ́ ká mọ̀ pé òkùnkùn ó bolẹ̀ ní gbogbo ààfin. òkùnkùn báwo. kódà ohun tó wà nílẹ̀ yìí yóò mẹ́mi lọ. ní rí bílẹ̀ ó lóbi ẹ dákun àwọn ìpá wúdà sí ẹ ṣàánú àwọn ipá ẹ̀dá ìyè bá wà ní pátájà ní òfin ní jásí àárín èyí tí òfin ní jásí àárín. ẹ wo kábíyèsí àfi kélédùmarè ó gbà wá o òkùnkùn láàfin òkùnkùn láàfin ilé burú o ó burú o. kábíyèsí àtẹ̀yìn ìjòyè ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀ fóun kékeré mú kéèmọ̀ sí òkùnkùn láàfin òkùnkùn nígbà tí òkùnkùn bá wọ ààfin ẹ dákun gbogbo àwọn tí ń bẹ nù ẹ dákun sẹ́mọ̀ pé nǹkan ti dẹnu sẹ́mọ̀ pé ogun ti fẹ́ wọ̀ nínú sẹ́mọ̀ pé àjálù lè lè jẹ́ jẹ́ báyìí kábíyèsí ẹ gbà wá o ẹ dákun o ẹ dákun o irú kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ẹ dákun ẹ bá wà kàn sí. ẹ wò ó àti òkùnkùn nínú ìlú ni àti láàfin ni ọ̀kan kan ò tiẹ̀ ní já ọ̀kan kan ò ní já ọ̀rẹ́ mi ògùn dá ọmọdọwọ́ rẹ̀ àjálù ọmọ gbọ́dọ̀ jálù mi láàfin rántí o nígbà tí n ó fi bọ́ sí orí àpèrè ìwọ lọmọ dípà tó sọ pé ifá àlàáfíà ni òní gbá oyin ni mo gbé ẹni ọba gbé gbá oyin tí òkòkò bá wọ̀ lù kọ́tàkóra wọn báyìí ògùn dọ́dọ̀wọ́ rẹ o báwo lòkùn kò ṣe ní bòmí láàfin tí ò ní bòlú mi tájálù burúkú ò ní jálù á irọ́sùn ẹ̀pọ̀ ọ̀pọ̀ ẹ mójútó lù yìí aburú ọ̀gbọ́dọ̀ ṣẹlẹ̀. ògùndá ṣé ìfàtọ̀ ọ̀dá yóò lè tutù ni wọn mọ̀ gbọ́dọ̀ sọ nǹkan tí ń bẹ lẹ́nu yìí tí ń bá ilé sọ jáde ká mọ̀ tí kúkú tó dé ẹ̀rú ń bà ẹ̀ ní o. bàbá olóyè ẹ farabalẹ̀ ẹ ṣe sùn. ẹ rí ifá wà balẹ̀ ọgbẹ̀bọ. òjèrè ògùndà pẹ̀lẹ́ wá fún ọ̀hún gbogbo èkúté ò ní bàjẹ́ ó ṣe. ifá ní ká tọ́jú àgbàlagbà ẹyẹ tó ti gbogbo àgbà. tá a bá ti rí àgbàlagbà ẹyẹ tó gbogbo àgbà ká fún wọn bọ̀kẹ́bọ̀ ẹ̀wà dàgbà ní ìlú àbúrò kankan ò ní jálùbá mọ́. ògbódà lẹ́yìn ìgbà tá a bá rágbàlagbà ẹyẹ tán kí ló tó kù. bàbá olóyè ẹja fi gbogbo tó bá kù lẹ̀ sọ́wọ́ bàbá wa ẹ̀gbọ́n mi règùn ṣe é gbọ́ ẹ̀gbọ́n mi ẹ kó fáná. ká fi ilẹ̀ fún àgbọ̀n mi kó ti dá ẹ̀yin ìjòyè ẹ sọ fún àwọn ọdẹ wọn lọ rí wáǹkì ètùtù wá ní kíákíá o. àwọn ọdẹ wáǹkì ètùtù ké pérépéré babaláwo ìrosùn ó lọ sórí òkè èkìtì ó lọ rí jáwé ifá. nígbà tí ògùn dá ó ṣíwájú àwọn ọmọ wo tí wọ́n gbé nǹkan pèsè lọ sí ìdí òsè lẹ́yìn odi ìlú. bí mo dúró bí mo wúre ire mi kàn ṣá igba o bí mo bẹ̀rẹ̀ bí mo wúre
ire mi kàṣà ìgbà o bí mo dúró bí mo wúre ire mi kàṣà ìgbà o bí mo bẹ̀rẹ̀ bí mo wúre ire mi kàṣà ìgbà o. mo ní mo fẹ́ forí pamọ́ orí lòun ò fara pamọ́ mo ní ń orin kọ̀rọ̀ orí lòun orin kọ̀rọ̀. adífá fún ilẹ̀ ó ń ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. ifá ní kó rúbọ kí nǹkan kan mọ́ bá a gorí rẹ̀. ilẹ̀ láyé ti yẹ̀hún tó báyìí kò rúbọ wá délé ayé àga ọba gorí rẹ̀. mo fẹ́ forí pamọ́ orí lòun ò fara pamọ́ mo ní mo fẹ́ rin kọ̀rọ̀ orí lòun ò rin kọ̀rọ̀. adífá fún àga ọba ó ń ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. ifá ní kó rúbọ kí nǹkan kan mọ́ bá a gorí rẹ̀. àga láyé ti yẹ̀hún tó báyìí kò rúbọ ó délé ayé ìtẹ́ ọba gorí rẹ̀. mo fẹ́ forí pamọ́ orí lòun ò fara pamọ́ mo ní ń orin kọ̀rọ̀ orí lòun ò rin kọ̀rọ̀. adífá fún ìtẹ́ ọba ó ń ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. ifá ní ó rúbọ kí nǹkan kan mọ́ bá a gorí rẹ̀. ìtẹ́ ọba láyé ti yẹ̀hún tó báyìí kò rúbọ lọ́ba bá gorí rẹ̀. mo fẹ́ forí pamọ́ orí lòun ò fara pamọ́ mo tún fẹ́ rin kọ̀rọ̀ orí lòun ò rin kọ̀rọ̀. Ògúndà àti ìrosùn wọn ṣe ohun tí wọ́n ń ṣe tán wọ́n ń darí bọ̀ láàfin. àròpọ̀ ẹ̀bọ fún ẹ̀bọ dà ẹ̀bọ rìn lọ́tara sọ́dọ̀ olúwo àjàgbọ́n màlẹ̀ tí sálákòóso rẹ̀. ẹ̀gbọ́n ẹbọ tá a rò mọ̀ dá. ẹ̀bọ fún ẹ̀bọ dà. ẹbọ òfé kò dá o òkùnkùn bírímù rí láàfin. àfi èwo àfi tẹ́mi wò yìí. ṣé ẹ rí ní ẹ̀gbọ́n mi ṣé ẹ rí nǹkan kan bá. ìrosùn pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. bọ́ bá rí bẹ́ẹ̀ kí dúdú ó lọ kí mọ́lẹ̀ òde kí dúdú ó lọ kí mọ́lẹ̀ òde kí dúdú ó lọ kí mọ́lẹ̀ òde. ṣé ẹ rí àárín ibi tá a wà yìí nìkan ṣoṣo ni mọ́lẹ̀ wa bá a bá gbẹ́sẹ̀ mẹ́rin síwájú sí inú òkùnkùn la bọ́ sí o. bá mi àgbọn mi rìn gún àṣé bó o ṣe pé àṣé o ti wá jẹ́. ẹ wo níbi tọ́rọ̀ dé tó yìí ọ̀rọ̀ dọwọ́ àwọn àgbàgbà ẹjá pé àwọn tó bẹ̀rẹ̀ ẹjá pé ọ̀rọ̀ mi là. orí ẹyẹ ní Mogun o. ta ìṣẹ̀lọ́pọ̀ o. ewúrẹ́ kúkú ní kú sórí ẹbọ. ta ìṣẹ̀lọ́pọ̀ o. ewúrẹ́ kúkú ní kú. ẹ̀rọ Olódùmarè mo jí lónìí mo jí sọ́wọ́ mo jí sí àìkú baálé ọ̀rọ̀ kiri gbogbo wọlé tọ̀ mí kó wọ̀lú wa wá kí ló tòrò kí ló túbà kó túṣẹ fún tẹbí tará tọmọdé tàgbàlagbà Ọlọ́run ṣe o. ajá faṣọ Ògún ya láàrin jà. ta ìṣẹ̀lọ́pọ̀ o. ajá faṣọ Ògún ya láàrin jà. ta ìṣẹ̀lọ́pọ̀ o. Ògún padà rájá lọ́rùn o. ta ìṣẹ̀lọ́pọ̀ o. Ògún padà rájá lọ́rùn o. ta ìṣẹ̀lọ́pọ̀ o. orí máa jẹ́ ń ṣe kòǹgá burú. ta ìṣẹ̀lọ́pọ̀ o. orí máa jẹ́ ń ṣe kòǹgá burú. ta ìṣẹ̀lọ́pọ̀ o. ìrosùn sára gàjà ní fáwa. ta ìṣẹ̀lọ́pọ̀ o. ìrosùn sára gàjà. àgbọn rẹ̀ látòru kó tiẹ̀ kọ́ fún rárá àgbọn rẹ̀ gbàgbọ́gbàdo wọ́n wá lé wa nínú ilé kọ̀mọ̀ sí mẹ́ẹ̀ jójójó wẹ̀jẹ̀ lẹ̀lẹ̀ ẹ wẹ̀jẹ̀ ẹ wòyẹ ẹ wẹ̀jẹ̀ wọ́n ti pa bàbá wa àkókò wọ́n ti pa bàbá o wọ́n ti pa bàbá wa o wọ́wọ́ lọ pe ọ̀tún fún mi ẹ lọ pe sáré lọ pọ̀ tó fún mi àbọ̀ sápamọ́ ni ẹ̀jẹ̀ rẹ̀ ó ti kú ni ìyẹ́ rẹ̀ ó ti kú ni ó ti pa
ọ̀tún wọlé Ògúndá wọ́n ti pa bàbá o. kábíyèsí. àárín àkọjá mọ́ o ẹ̀jẹ̀ rẹ̀ rí lè yí o. olùbí èèyàn wò rí. ẹ wo ẹ̀jẹ̀ rí ojú ẹ̀jẹ̀ rẹ lọ. àṣírí ó tọ̀ wọ́n. wọ́n gbé lọ báyìí. àṣírí ó tọ̀ wọ́n tù bàbá. ẹja máa wò lọ. ẹja máa wò lọ. bó ṣe lọ rí. bó ṣe lọ rí o. wọ́n ti pa bàbá o. wọ́n pa bàbá o. ọ̀rẹ́ wọ̀ ló wọ́n pa bàbá o. bó ṣe lọ rí o. ọ̀tún sẹ́yìn rí o. àṣírí ó tọ̀ wọ́n tù. àkọjá lọ o àkọjá lọ o àkọjá ti lọ o. ẹwẹ̀jẹ̀ ìgbà tí ń gbé lọ ni ó ń jí gbé lọ ni lẹ́yìn mọ̀ pé òun ò ní mọ̀. bẹ́ẹ̀ ni àṣírí tú. bẹ́ẹ̀ ni kẹlẹ́gẹ́ yìí. àṣírí tú. díbà fún òjijì tó bẹ̀ lálọ́mọ́. orí wa là wá nínú ogun ayé. ẹ̀dá wa là wá nínú ogun ayé o. ká má ṣe ṣe kòǹgẹ́ aburú. ká má ṣe ṣe. jáde o kánú jáde mo lọ. má kábíyèsí mi o ọlọmọ kábíyèsí ìkàbó ìkàwó lè wó lè. ẹ ti rí di ọkọ lọrọ. ọwà. mo ní àtijọ́ ìwé tuntun wọn nígbà ó jíjà ìwé ọba wí fún mi. ó ṣe pàtàkì ni mo sáré lọ ní. ọ̀sán o fẹ́ sá lọ ní. ọ̀dà àkọjá ti kú àsìmẹ́ni ọ̀pá. ìwọ lọ pa. àwa ń wo ẹ̀jẹ̀ àwa rí i pé ọ̀dọ̀ rẹ ní ìní oṣù wẹ́ẹ́. ìrosùn wọ́n wulẹ̀ ṣe bí ìgbé ìwọ lọ pa kọjá. ẹlẹ́mi mo pa. ìwọ ni. ìwọ lọ pa. kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀. ètò nípa rí ẹbí ìjẹ rẹ̀ dé. ẹbí ìjẹ rẹ̀ dé. èyí ni àtọ̀bọ̀ ni olè ní. ìwọ ni. ẹ̀gbọ́n mi ilẹ̀ ò tí ì mọ̀ rárá tí mo ti jíjà. ọlọ́gbọ̀n ọbẹ̀ sá lọ ni. ọmọ ẹgbẹ́ ọjọ́ ìyá rẹ̀ ẹ̀yẹ ìyá rẹ̀. olóyè èyí ni. ẹ jẹ́ farabalẹ̀ ní ìgbésẹ̀ o. ògiri olè ní ọ. ẹnu ọ̀nà ọdẹ olè ní ọ. ọjọ́ bínú sí ọ. kábíyèsí ẹ̀rí rẹ o. ọ̀daràn. yóò pariwo mọ́. ọ pariwo olè ní ọ. kí ló fẹ́ pàkó ẹjọ́ lù mí. olè ní wọ́n lọ́gbọ̀n mi yìí. olè filẹ̀ ní ọ. inú bí ni. yìí báwo ẹ tó lè lọ mí ní. olè ní ọ. olè ní ọ̀daràn ní ọ. olè ní ọ. ọ̀daràn ní ọ̀wọ́ lọ́pàá kọjá ìjẹ̀rẹ̀. ìyá rẹ̀ ọ̀dọ̀ sí ọ ti sùn. ẹ̀gbọ́n mi ìmọ̀dé àlọ́. tí wọ́n ti pààyàn ọ̀daràn. olè ní ọ. káwọn ò mọ bó ṣe jẹ́. olè ní ọ. apààyàn ní ọ. ilé ọmọ olóyè. ọ̀daràn ní ọ. olè ní ọ. apààyàn ní ọ. ọlọ o. ẹ̀gbọ́n mi èmi ò rí túmọ̀ sí gbogbo eléyìí o wọn ò rí túmọ̀ sí gbogbo kí ni wọ́n fàdìyẹ ṣe tí n bá fẹ́ jáde wọn ò ní jáde wọn là kọ́. ìwọ lọ pa ẹ má sojú ayé ìwọ lọ pa ẹ má ṣe dáàdì kan ṣe rí ojú rẹ rí dáàdì kan rí rí. kábíyèsí àti gbogbo òjòyè báyà bá dẹnu ẹ̀ bá ya ẹni bá mọ̀ ṣe ń tí èyí kan ò ṣe rí ojú rẹ má yẹ kó rí ní tójú ẹnì kankan ò rí rí àkùkọ bàbá ńlá bàbá wa tí gbogbo wa mọ̀ sí bàbá kẹ́nì kan ó sì dédé wọnú ìlú wa ó sì kì mọ́lẹ̀ kó sì lù pa pín káwa máa sọ pé kinní kan kò sí kinní kan kábíyèsí kẹ́ ẹ ṣèdájọ́ rẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ ni. ìyálóde tó ń kàwé àkàyìn. ẹbí ni túbú ló wà ibi tó kù sí ló wà. ẹ wò ó tiẹ̀ kú síbẹ̀ kò kú síbẹ̀ kábíyèsí tá a bá ń pẹ́ lórí mi èsì kéèsì ní bá ní bẹ́ẹ̀ o ẹ jẹ́ àṣẹ ń tọ́ yẹ ká ṣe lásìkò. kò tí ẹ lè ewúrẹ́ tó da fánù ẹnu ẹ̀ láì kó. kò ní í ṣe kọ sáyẹ̀nsì ẹ dájọ́ ẹ̀yin ló kù táwọn ẹ dájọ́ níta bá fẹ́ ká ṣe ló kù báyìí. ẹ ń wò mí náà ni mi ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí ṣé eré ọmọ tó wà ní túbú yóò ṣe jọ́ méje gbáko ń bẹ̀ lẹ́yìn jọ́ méje ẹ wá máa wòran mi yóò ríra rẹ̀. orí ẹyẹ ní Mogun o ta ṣe lọ́pọ̀ orí ẹyẹ ní Mogun ta ṣe lọ́pọ̀. ìfagbọ́ olókun asọ̀rọ̀dayọ̀ ẹlẹ́rìí ìpín ajẹ́jú ogun bọ́lájókòó aróòde ọ̀tún iwájú ọpọ́n ọfọ́ ọgbọ́ ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún ọlọ́kàrẹ̀ lósì
àwo oníhàn aláníyàn àwo èmi nìkan lọ gbẹ̀rẹ̀ o wọ́n bá ṣe rí ní orí o má fèrè pé bí má fèrè má fèrè fọ́hùn ire. wọ́n porí ibò tí jẹ́ olóòtí jẹ́ ọ̀nà wo ńlọgbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ ifá mo ní mọ̀mọ́nà tó ọgbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ bára àgbọ́n nírègùn òkìkà ló ṣe é jẹ léwé ńlọkọrọ légbò dáin dáin adífá fún Ọ̀rúnmìlà ìgbà tó ń wo sọ ọ̀dàrájọ ń sọ̀rẹ́ kábíyèsí ifá ipò ń pèrè ifá pé nǹkan tó lù láàfin tá à ń wá kábíyèsí ifá pé àwọn àlejò tí wọ́n wà nú ààfin àwọn ló sígbámọ́ lórí. lórí àlejò bẹ́ẹ̀ ni kábíyèsí Ògúndá sọ gbọ́ báyìí ní ìsìn dájúdájú ìró òsùn ló pa àkùkọ bàbá wa. kábíyèsí mo jẹ́rìí ẹni tí mo ní kò lè fasọrú ẹ̀sẹ̀ ẹ̀gùn. a jẹ́ pé wọ́n lọ pa ń gbà náà. èmi kọ́ o. ṣé báwa ń purọ́ ni. ifá ìparọ́ Ọ̀rúnmìlà yìí ṣèké. kì í ṣe wàá gbọ́ ọ̀túnla báyìí ní ó pé ọjọ́ méje tí àkọ́dáyé fayé lẹ̀ tó dùn ọ̀run ọ̀túnla ń gan láàfin sùn bọ Ògún. èmi mo pa láṣẹ bẹ́ẹ̀ yóò ṣe rí Mogun. Ògúndá kábíyèsí kò sí dáríjì lórí ọ̀rọ̀ kò sí rárá ọmọ tó ṣe ni àkùkọ àkọjá kéèyàn ó sì wọ ààfin kọ́pá bàbá ńlá wa lọ́pàá ọ̀hún ṣé wọ ọmọ ni ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún ọ ikú lè rẹ̀ ṣe o kò sí ìdáríjì fún tí wọn náà sì mọ̀ bàbá wa ní àkọjá àkùkọ ọ̀hún kẹ́ńgàn wa bọ́ sáàfin kó sì pa bàbá ńlá bàbá wa kó pé àkùkọ lásán ni kì í sàkọ lásán o. àkùkọ ṣèǹbáyé tẹ̀sí wọn bó ṣe jẹ́. ikú lè rẹ̀ ṣe o mo fẹ́ sọ fún ọ. kábíyèsí ń bá pé ká fojú inú wo ọ̀rọ̀ yìí dáadáa kò dájú pé ìrosùn ló pa àkọjá yìí. lọ́pàá ta ló wá pa. bí wọ́n gbọ́ ti ẹni ẹni tí ẹ bá bá a pa lọ́wọ́ rẹ̀ lọ́ọ̀yà abá ẹ̀jẹ̀ àkùkọ pẹ̀lú àkùkọ tó pa lẹ́bi ní tí màá sùn báyìí tá a rí gbogbo wa la sì rí kí ló wá fẹ́ sọ fún wa ó yẹ ti ẹ̀jọ́ mọ́ ni ta lọ́mọ. kábíyèsí ẹ rántí ohun tí bá sọ fún wa nínú ìlú yìí o. kí ló sọ. ifá ni ẹ gbọ́dọ̀ tàjẹ èèyàn lẹ. àwọ bẹ́ẹ̀ni yín ẹ̀yin lẹ dífá ẹ̀yin lẹ rọ́fá ẹ̀yin náà lẹ tún jáfá kí ni a fẹ́ sọ kí ni a fẹ́ mọ̀ sọ fún wa. bàbá aṣọ òótọ́ lòwe tẹ̀ pa pé ọ̀rẹ́ tá a bá ti rí tipẹ́tipẹ́ ká mọ̀ gbára lé o iná ń bẹ lórí òwúlé o a ti fi ọmọ ayẹyẹ sábẹ́ à ń gbẹ ká. ẹ jẹ́ àwọn àgbẹ̀lẹ̀ sí kíákíá kò gbọ́dọ̀ pẹ́. ọ̀tún wọ́n náà kí olúwo rí mi ní kíákíá. ìdè àbẹ́ òbí òbí. ẹ bílẹ̀. orí eye ní Mogun o. orí eye ní Mogun. adífáfá kọ́ gàgàrà ìgbà tó ń wo ekò jọ ń sọ̀rẹ́ ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ké wọn kéèké. àrùn alárùn ló ṣalágẹmọ. èké wá ké wọn kélékèlé. èké òkun ni ìka òkun nìyẹn. tí wọ́n bá ń yọlẹ̀ ẹ́ dà ohun abẹ́nú a máa yọ wọn ṣe. adífáfá kúkọ gàgàrà. ọ̀ká pàbùkù jẹ́jẹ́ sórí eruku. ayé sọdẹ ọ̀ká wọn rán ká lọ́rùn. jẹ́jẹ́ lè rí sórí ra rẹ báyìí sórí òdúdú àṣebírí ìwọ ìkà burúkú ẹni bá ṣe ntẹ́nì kan ṣe rí dandan ni kó dùn rẹ̀ orí ntẹ́nì kan ṣe rí
lónìí ló jìyà ẹ̀ṣẹ̀ rẹ ìwọ ọkà burúkú àbí bẹ́ẹ̀ kọ́ o sì máma bàbá wa ó sì pa ìkànnì ọ. wọn mọ kankan pẹ wọn mọ kankan ẹdẹkùn ẹjọ. Abeni lórí ṣiṣẹ́ ọwọ́ rẹ. wọn mọ kankan pẹ wọn mọ kankan ẹdẹkùn ẹjọ. kí ló dé. kábíyèsí. mi ò gbà. kábíyèsí wọn bẹ̀bẹ̀ mo fẹ́. Ògúndá. kábíyèsí. o lè bẹ̀bẹ̀ ní ìsinmi tẹ̀ nígbà. wọn bẹ̀bẹ̀ mo fẹ́ béèrè gbólóhùn méjì kó lè kí gbogbo wa lè rí nǹkan bẹ̀ ni. o ṣe béèrè kó tó di pa àdàdùn múlẹ̀. kábíyèsí ẹ má bínú. má bí. ẹ jẹ́ ó gbé dìde jókòó ojú lọ́rọ̀ wa. ẹgbẹ́ dìde. ẹjọ́ ń gbè mí. ìrosùn. ẹ̀gbọ́n mi. tó rí bí agídí ọkàn agídí ọ̀nù tó bọ́ ọdẹ báyìí. rí bí ayé bá mi dé wọ́n pọ̀ kọ́kọ́ pọ̀ tó. tó rí bí agídí ọkàn bọ́ ọdẹ. agídí ẹ̀já òun rèé o. sọ wá gbà pé orí yeye ní Mogun ta ẹ̀ṣẹ̀ pọ̀ ń bẹ́ẹ̀. mo gbà ó torí wọn mọ kankan pa tó ṣẹlẹ̀ o. kábíyèsí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ mi kọ́ ọlọ́gbọ́n ni èmi mo pa àkọjá. wọ́n ló ṣe kí ni. èmi mo pa àkọjá. torí kí ni. ẹ ṣeun kábíyèsí. kí ló dé. tí àkọjá ò bá kú lọ́jọ́ tó kú ọba ò ní súlẹ̀ ọjọ́ kejì. Akíọ̀rọ̀. Akọ́gá. Akíọ̀rọ̀. Akọ́gá. Akíọ̀rọ̀. Iṣẹ́ ikú rẹ̀ má kò ṣùpá mẹ́ta. àjọ sábà yìí. àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin rẹ̀. tún wá máa gbọ́ o gbogbo ẹnikẹ́ni tó bá tún wá gorí ìtẹ́ lẹ́yìn títì ẹ iye ọdún tó o bá lò ni wọ́n lò tákọ̀gá tí ó sì máa gbẹ̀mí wọn. mo gbé mo dáràn. kí ló dé. ẹ gbà mí. mo ṣera mi. báwo. mo bọ́ àbọ̀ balẹ̀lẹ̀ yọ. àní kí ló dé kí ló fi ṣera rẹ ní gbogbo tí ń bẹ ńlẹ̀ yìí. mo ti ṣera mi. lọ́jọ́ tẹ ní ngorí òkò kí n lọ rè é wúre. koríko dìde olúwa dìde olùgbọ́ ẹ̀gbọ́ olóòdà ẹ̀gbọ́ gbogbo ohun tí ń bá wí lónìí kárọ̀ ọ̀rọ̀ mọ́ gbogbo ohun tí ń bá wí lónìí kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ torí pé ọwọ́ mi ti tèkú dà ọwọ́ mi ti tèkú dà ó láti àsìkò yìí lọ àrọ́mọdọ́mọ èmi Akíọ̀rọ̀ ọmọ àràǹjà ni kó máa gorí àpèrè olúwa yìí kó máa jọba títí láé láyé. ẹ ṣé mo dúpẹ́ o. bí ó ṣe ń ṣe mí kò dá mi lójú pé a jọ gbé ní ìpínlẹ̀. a jọ gbé pẹ́ ni. bàbá mi àìgbókùrù ẹ̀yẹ lórí tẹ fírí lológójì. ẹ gbọ́ mi lọ ẹ gbọ́ ìkìlọ̀ ẹ gbọ́ ìkìlọ̀ ndé ń bẹ lẹ́yìn ọ̀fà ojú ìjọba ẹ wò ó ọ̀kan kan nù yín kò gbọ́dọ̀ bá wọn dúpọ̀ bá ní olóyè mọ́ láyé. bàbá ìgbà tẹ́ bí wa ẹ sọ wá ládé pin kí wàá lóde tẹ́tọ́ pé àgbọ̀dọ̀ dupò ọba àjọba o adé ò ní pin lórí tiyín àwa náà jọba. kò lè yé ẹyin bẹ́ẹ̀ rí nígbà tí mo fẹ́ jọba yìí. elémi ni. ilẹ̀ kí ó yẹ ilé yín nù. kí ni èmi ò fẹ́ o ìfẹ́ rárá. ẹ fẹ́ kí ni kéde bá ní ayẹ rí ẹ dákun ọwọ́ ń romí ẹgbà kínní lọ mi. ẹ mọ̀ kó o lọ padà àfẹ́. sáfẹ́ ni ẹ kó kínní wájà yẹ ẹ fẹ́ kínní. kábíyèsí o. bí mo bá ti ń rí yín lẹ́yìn mi inú mi á dùn ara mi á yá gágá.
gbogbo tí wọ́n ní kò ní ṣe bí òun rèé àwa rèé àwa ọ̀ràn jùlọ o oyè lè bàbá tí a ní ńlá ti jẹ́ ìyá ti jẹ́gún ná. kẹ́ ẹ máa jẹ yóò bá kọ yóò bá bó fún yín láàfin ìta ń tẹ̀kọ́ máa. Ajímàmà kárí lórúkọ táyà asomati kún lórúkọ àwọn àgbò. Kábíyèsí àwọ̀ wo ni àgbàdo tẹ́ ẹ mọ́ fún àkọjá ní. àwọ̀ àgbàdo ní funfun. lọ́jọ́ tí ẹ fẹ́ fún un ní oúnjẹ tẹ wá rí pó ti kú yìí àwọ̀ wo lẹ bá ń bẹ̀. àwọ̀ dúdú. làgbàdo ní. ṣé ẹ rírú ẹ̀ rí. rírú ẹ̀ rí kí ló fà. ká ní àkọjá bá jẹ àgbàdo yìí ń jọ́ náà sẹ́ ọba ò ní súlẹ̀. ọba mà dáràn. bí ṣe ṣẹlẹ̀ sáwọn bàbá yín tó dórí yín nù ẹ̀mí ọba ìní àkọjá fi ń ṣẹ̀mí. ẹ̀mí ọba nílò lójó pẹ́pẹ́pẹ́pẹ́. bẹ́ẹ̀ni. ọlọ́run abẹ́rẹ́ nǹkan. kábíyèsí ẹ dákun mo fẹ́ bí arákùnrin ní gbólóhùn kan àbí méjì ẹ bá gbà mí láàyè. wọ́n bá béèrè. kí wàá nìdí tá a fi bá òkú àkùkọ yìí lẹ́gbẹ̀ẹ́ ara aláwọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀. èmi ni mo pa kóun ó lè kẹ́kọ̀ọ́ nídìí ẹ̀já àti àìgbàgbọ́ pórí yéye ní Mogun ìpín àìṣẹ̀ lọ́pọ̀. ẹ̀kọ́ ló fẹ́ fi kọ́. bẹ́ẹ̀ni. láti sin lọ adáríjì a sì fi joyè ẹ̀yin méjèèjì kódà ẹ̀ tó nípò láàrin ìlú wa. àbíbò ni kábíyèsí èrò sùn òkú oríire o. orí èyí ni Mogun o. Táìṣọlọ́pọ̀. orí èyí ni Mogun o. Táìṣọlọ́pọ̀. ewúrẹ́ kúkú ní kú sórí ẹbọ. Táìṣọlọ́pọ̀. ewúrẹ́ kúkú ní kú sórí ẹbọ o. Táìṣọlọ́pọ̀. àrùn alárùn ló ṣalágẹmọ. Táìṣọlọ́pọ̀. àrùn alárùn ló ṣàgẹmọ ga. Táìṣọlọ́pọ̀. ọ̀rọ̀ lọ́rọ̀ ló bí kúlé. Táìṣọlọ́pọ̀. ọ̀rọ̀ lọ́rọ̀ ló bí kúlé lórí. Táìṣọlọ́pọ̀. ogún